Ṣèbí agbọ́n wípé ní àkókò olóyè Ọbáfẹ́mi Awolowo, Bọ́lá Ìgè, Abiola, Ògèdèǹgbé, Mọ́rẹmi, Ògúndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Yorùbá lògbò púpọ̀. Ilẹ̀ Yorùbá ilẹ̀ tó lógo ilẹ̀ tó láyọ̀, ilẹ̀
Oluwa
Ṣèbí agbọ́ wípé ní àkókò olóyè ọba Fẹ́mi Awolowo, Bọ́lá Ìgè, Abiola, Ogedengbe, Mọ́rẹmi, Ògúndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Yorùbá lògo púpọ̀. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á tiraka láti jẹ́ kí ilẹ̀ Yorùbá dára. Ẹ má sì jẹ́ kí á rẹ̀wẹ̀sì, ẹ jẹ́ kí á gbé ní ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan láti mú kí ilẹ̀ Yorùbá ga. Ẹ jẹ́ kí á jà fún ilẹ̀ bàbá wa. Àwa lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá. Oh, my God.
Ṣèbí agbọ́ wípé ní àkókò olóyè ọba Fẹ́mi Awolowo, Bọ́lá Ìgè, Abiola, Ògèdèǹgbé, Mọ́rẹmí, Ògúndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Yorùbá ló gbọ́ púpọ̀. Ẹlọ gbogbo ilé omi ìgbọ́ kankan. Arábìnrin mo mú ìtara mi ni tí ó bá mú ìtara bẹ́ẹ̀ yẹn yóò dára lọ́pọ̀lọpọ̀. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, a máa gbóhùn sókè. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí mò ń kí wa ní láìmọ̀ kí mo mú ìtara mi torí mi ò máa ń káàkiri má tó wà lórí ètò mo àti lórí ètò nìyẹn mi kí n pariwo. Àfi tí glitches bá ọ̀pọ̀lọpọ̀ kó ló ń ṣẹlẹ̀ lórí kọ̀m̀pútà mi láti bí ìjẹta. It's like a fight every day. Mi ò dẹ̀rẹ̀ gbé e lọ, mi ò ráyà ti tún ṣe right now torí ó máa gbé ètò wálẹ̀ ni. Àti pé my other laptop, kódà mo ní iPad tí mo lè lò bọ̀tẹ̀. Tí gájẹ̀ bá ti pọ̀ jù náà, wàhálà rẹ̀ máa ń kọ̀ so. Anyway, màá ṣàṣe ohun gbogbo tó bá kí n ṣe gbogbo ẹ̀ náà ló ní àkókò láti jókòó láti ṣe àwọn nǹkan wọ̀nyí tó yẹ ká ṣe.
ṣe àdúpẹ́ lọ gbo yín bí ẹ ti darapọ̀ mọ́ wa. Níwájú láti rí yín lọ́pọ̀lọpọ̀ mọ́mí gold àdúpẹ́ lọ́wọ́ yín mọ́mí àjọkẹ́ àdé ẹ̀ka àbòsórètò mọ́mí màmá bébì mọ́mí lọ́wọ́ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ayé ẹ̀yìn náà. Ẹ̀rẹ́ àwa láwọ̀ máa lẹ́wọ̀n àbáwò a ò ní fi kọ̀kọ́ ní wa ṣe àwátì lójoojúmọ́ ni láyọ̀ láyọ̀ ni a máa ń bá inú ilé olóyin ayọ̀ láwọn máa fi sùn láṣálẹ́ ayọ̀ láwọn máa fi lálàá ayọ̀ láwọn máa jí mẹ́wàá mọ́mí esther mọ́mí èké olóhùn tó dùn abí gbogbo ẹ̀ tó wà bí mo fún ní èké aláwọn olóhùn agogo aláwọn alágbára aláwọn awòkílùmọ́ aláwọn màmá bébì wọ́n lọ bẹ́ẹ̀ ṣe pé ọmọ ológo ni wá a sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí tí ó ṣeun torí tí àánú rẹ̀ dúró títí láéláé. Bíbélì ó ní ẹ fi ọpẹ́ fún ọlọ́run nítorí tí ó ṣeun a gbọ́dọ̀ fi ọpẹ́ fún ọlọ́run. Ó ní bí mo bá ti kú kò mọ̀ yọ́ ọlọ́run nípò padà láéláé. Àìkú mi kò yí ọlọ́run nípò padà torí pé mo wá yíyan ó bàbá. Bí a bá ti kú pátápátá porongodo porongodo kí bàbá nípò padà. Àìkú wa kò yí ọlọ́run nípò padà torí pé àwa ìyá ò bàbá àwa ìyá ò bàbá bí mo bá rí kú. Kò yí ọlọ́run nípò padà. Bàbá kò ṣe ṣe. Àìkú mi. Kò yí ọlọ́run nípò padà. Nítorí pé àwa ìyá ò bàbá. Ó fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Mo kú lórege láti wà wà láwọ̀. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Òkú lórígi àsìgbà wà náà. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Ẹ sọ pé ó fẹ́ràn Prince Adékunlé Rajì lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọmọ ìtètè bí gbogbo. Ìwọ ló wà kú lórege àti ìgbà mi là. Àti ìgbà wà là. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Mo kí gbogbo wa káàbọ̀ sí ìkànnì àìtètè jí ìyá Yorùbá talk show. Wọ́n ní àìtètè jí ṣe bí ẹ ló jẹ́ kí inú ọ̀tá máa dùn àwọn ajé tán. Inú ń bí wọn. Inú wa bí wọn. A ní kọ́kọ́ ní tiẹ̀ bí inú bàbá ńlá wọn. Ẹ rí pé wàhálà ń bẹ lára wọn. Ẹyin aláìgbàgbọ́ ẹ wà kú ìyà tó ń jẹ yín o. Ẹ̀gbọ́n ni ó ní àìgbá. Bọ̀bí làákàbí sọ̀rọ̀ èmi lọ́lọ́wà ohun tí ṣe. Ohun sì dìde mú ìrànwọ́ mi kì í
shama badura. Oh, si bebo. Ga Christ wa lodo mi. Ifo ya ko si.
ojú tèmi lọ. Jésù àlejìyà kèmi sí máa sá. Gbogbo ti ń ṣe ṣàìrè. Jẹ́ bóun gbogbo tí ṣì ń ṣe ire. Àgbọ̀n yín dádì o. Ṣé mo mi àjọ kẹ́? Aláwọ̀ á ṣe àlùmọ̀ gbogbo yín. Abẹ ọlẹ́jẹ lára nǹkan tó sùn yíká bẹ̀ lórí mọ́mí gold. Dádì ẹ̀yin lè pín orin dáadáa. Dádì ẹ mọ̀ pé níwèé orin ni. Ẹ tó bá kà ló lè mọ gbogbo ẹ̀. Sẹ̀yìn ló yẹ kẹ́ máa kà fún wọn káwọ̀ máa kọ́. Option méjì lẹni ṣọ́bẹ̀ yọ lẹ jẹ àbọ̀bẹ̀ ńlá àbọ̀ ewé ìlú. Ẹ̀kọ̀ọ̀kan ni dádì ń pè fún wọn. Àbá pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ ní lè gbé. Ẹ̀kọ̀ọ̀kan lẹ̀ ń pè fún wa. Ẹ padà lọ sílẹ̀ Ọlọ́run Olúwa. Dáríjì mi tó pa àkọ́rin rẹ dáadáa, ṣàánú fọmọ rẹ. Ọlọ́run dáríjì wa o. Gbogbo ayé obìnrin tọkọ náà fi máa ń gbọ́. Ìgbà míì wá sí ogun ẹlọ́dẹ máa ń dáríjì wọn. Àtẹ àti ìbárí ẹ ń ṣe dáadáa, ẹ já fafa, ẹ kọ ní bó ṣe ẹkọ kan, ẹ ti pẹ́ kan gbé kan fà á ní kábíyèsí ló. Nígbà táwọn aléwé àti ibi ìwé àdàgbà táwọn àfihàn ìwé sílẹ̀, àwọn òfin tí wọ́n sílẹ̀ lẹ́sẹ̀ sí kékeré náà ṣe ń ṣe lágbègbè àgbà. Báwo ni kẹ́ta fúrẹ́ẹ̀dì wà nílé ní o, èébú kọ́ o. Ìjà ni. Ìjà kọ́ èébú kọ́ o. Dádì, ẹ calm down. Ẹ má jẹ́ kọ́ lọ fi méje gbà, ẹ má jẹ́ kó tẹ̀. Òpin ni mo tẹ̀lé lẹ́yìn ẹ̀jọ̀. Kábíyèsí o. Lágbára ńlá ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run àìṣèṣèjì ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run àgbàdo iná ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run àwọn òkèlè kan ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run mo dúpọ̀ Ọlọ́run ní ìtẹ̀rí Abíọ́lá ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run Black Lion àti Gèlè máa kọ̀ sí ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run tó fún wa láyọ̀ ẹ máa ṣe o. Ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run gbogbo àwọn obìnrin tó dára ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run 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 lágbára ńlá ọba tó ń gògbé lẹ́sìn ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run àwọn díẹ̀díẹ̀ tó kù díẹ̀díẹ̀ kọ́ dójú àmì ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run bàbá ọ̀gá ẹ̀fìlà ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run ká tó mú kọ́kọ́ rẹ ní bòdì dání o ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run tó ń ṣàròyé láàrin wa o ẹ máa ṣe o. Ẹ ṣe o. Ọlọ́run tó fún wa ní ìṣẹ́gun lórí bàbá onímọ̀ lù dúdú o ẹ máa ṣe o. Ọlọ́run ẹ ṣe o. Ọlọ́run tó ń jó
loju ijada won niranu e ma se o e se o olorun to so pe ale wi ta ba fe wi o e ma se o e se o ore ati fe o e ma se o e se o abi se o Lori omi nira 2022 e ma se o e se lori mama wa oni ti ri e ma se o e se mi mo e ma se e se olorun agbaye e ma se e se Lori Pastor Raji arohun ti ese o e ma se Lori Koni Aiteteji e ma se e o Baba sopo Olorun o seto Baba sopo Olorun o se o Baba wa so Olorun o seto Baba ra mo reje ni aje o Ohun lo mu wa labu aye ja Ohun lo gba wa lowo ta o Baba wa so Olorun o seto Iwo lo ba mama oni ti rin ajo yi ki sagbara won Baba wa so pe iwo Olorun o se to lori omo Yoruba o abara mo ore je ni aje o Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done.
Thank you, Lord. For everything you have done. Thank you, Jesus. Thank you. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Oke ta lagbara gun to ni ele hallelujah oke ta lagbara gun to mi ele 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 ohun ni mama oni ti ri gun ta tun pada wa dupe oke ta lagbara gun to mi ele oke ta lagbara gun to mi ele amara Oke ta lagbara gun ti won mi elele Ohun la wa mo mi ni 2022 gun ta tun pada wa dupe Oke ta lagbara gun to mi ele agbara wa ko agbara mi agbara wa ko agbara jesu ni Ki Oluwa ko gba ofe wa. Ha, mi o aseun. Thank you, Lord. Amore Oluwa. Bari be won o ni so be ni omo odo edide ona ta tun fi le gba so to tun don enu na ni omo yoruba jide koda gan orin yen mo ni gba pe awon ojogbon na rin won ma jide lojo wajo won ma tun rin yan po o ma to ko mo ro be ni but won le ma to ko won le tori pe landmark lori yen bibeli oni remove now the ancient landmark Oni e ma se mu ami tan baba nla wa gbe kan ma se mu koro. Baba te wa so ke boya tori awon kan mi ta ti gboro tun lo si nipa odua ati nkan kan. Ko se nkan kan odua na ara wa na le ya ku la re. Sugbon ko ni baba Yoruba
ifa yoruba ni baba oduduwa ba se le so ni tori be awon eyan le fori kori lojo waju kon won yi pada won amende baba ba amende no tori ogbon tun be lori e baba wo lowo en to ko en ta ye gba fun to n gba fun ni as far as I'm concerned la ni le yoruba yi o da pe e ogbara wo lowo na lo se nsan to wa bu ye pede ti o mi ni won so le gba ti po fe won be san file ṣùgbọ́n a ò lè ipa sawolowo lè parí nílẹ̀ yorùbá láíláí èmi jẹ́kọ̀ọ́ lára àwọn àmì pé awolowo lè parí nílẹ̀ yorùbá iléèwé akọ̀bẹ̀rẹ̀ mi iléèwé àyùsánwó ni yorùbá bẹ́ẹ̀ ṣùgbọ́n adúpẹ́ ọlọ́run bẹ́ẹ̀ náà nípa olóyè mo dúpẹ́ ọlá onítìrí abiola kò lè parí láàrin yorùbá yorùsí tá a lè ṣe ń pa àwọn àwò pé ọlọ́run kú dọ́gba ni ẹni tó ń parí yẹn a nígbà yẹn láyé lèmi lèmi sọ́pà ẹ̀mọ́ tẹ́ bá ti ra inú ilé ẹ̀mọ́ pé gbogbo yín jáde yàtọ̀ fún connection tó dáa tí ẹni tó bá kan fàfẹ́ kéńké ní báyìí àmọ́ ìgbókòó lórí láìní iṣẹ́ ti gbéraga ẹ̀mọ́ bẹ́ẹ̀ àná yẹn lágbára ẹ̀ máìka tó ń pa àná o ẹ bá lọ sọ́rọ̀ àná gbogbo yín ẹ ní jẹun tẹ bá délé ọkọ̀ yá bẹ̀rẹ̀ ní ẹ̀mí jẹun aṣáájú sọ̀rọ̀ díẹ̀ lẹ́nu ẹ̀rọ ní ó gún mi lọ́kàn dáadáa ni ọ̀rẹ́ rere ni o àbí ògùn yín lọ́kàn láti ní ká kọrin tí wọn fà bẹ́ẹ̀ pé ọbẹ̀ yìí ọ̀nà jẹ sùn lánàá ló wá ràn wá lọ́wọ́ mọ ẹ yá ká fi gbàdúrà pọ̀ ọlọ́run eré ayé mi àti rẹ olúwa bá wa fàágùn á lọ lẹrẹ kó tí ẹ ní ṣe fàtán àfàfàtán ní ajẹjẹ tán ni orí ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá wà ní comment section ẹ ṣe kú fún mi ènìyàn ṣe o a dúpẹ́ pé òkun a ti mọ̀ ọ́ lóore ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ wò àwọn tó wà lórí live show àwọn èèyàn rere àwọn ìjẹjẹ àkànjàkà àwọn lọ́la àwọn ọmọ ológo wọn lẹ́yìn ju ẹgẹ àwọn lẹ́yìn ju tí ò gẹ gbogbo ẹ̀ ló wà níbẹ̀ àti gbogbo wa ẹ ṣe àdúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbà ọmọ ayàn wà lẹ́nu pé ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀pọ̀lọpọ̀ tó wà láìfi ọ̀pọ̀lọpọ̀ gan wà ní comment section ọ̀pọ̀lọpọ̀ ibi ìṣẹ̀lẹ̀ wa ọ̀pọ̀lọpọ̀ tó yà kókó iṣẹ́ lélẹ́yìn ọmọ yorùbá sì mọṣẹ́ ṣe ẹ ò ní ṣiṣẹ́ iṣẹ́ yín ò ní díṣẹ́ pẹ̀lú àṣẹ ọlọ́run àṣejèrè la máa ṣe o àwọn òwe tó máa ń fẹ́ wù mí láti pa mí ǹjẹ́ máa ń rántí wọn dáadáa torí bẹ́ẹ̀ àwọn tó rọ̀ dálẹ̀ ni wọ́n jẹ́ ká gbọ́ nǹkan tán sọ. Congratulations Yorùbá Nation New Nation. Ẹ bá mi # ẹ bá mi pariwo ẹ̀ síta ẹ bá mi gbé e síwájú tẹ́anú ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé ó ti wọ Committee of Nations lágbàáyé gbogbo àgbáyé ti ń congratulate Yorùbá Nation. Ẹ bá mi gbé síta bẹ́ẹ̀ ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú gbogbo ìgbà láti ìṣẹ́jú yìí lọ congratulations Yorùbá Nation New Nation. Johnny, even America mo máa ń sọ ìgbà táwọn náà fẹ́ gba òmìnira wọn àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà in fact ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé ṣe rí àwọn ìlú tán takú yẹn di ọ̀la wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn di ọ̀la wọn ò bá àwọn ìlú tó dìde tó sọ pé àwọn fẹ́ jẹ òmìnira àwọn náà sì wà wájú ní àpapọ̀ America yẹn ṣẹ́rẹ́ àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn di ọ̀la o ìlú wọn sì wà ń bẹ̀ o ó wà ń bẹ̀ kò tó àwọn yẹn so definitely ẹni tó bá jẹ́ pé onírìn àjò lòun ò rìn ọlọ́run máa ṣèdájọ́ ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ owó ẹ̀ lórí ìrìn àjò yìí ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ nígbà tẹ bá lẹ ń dájú àwọn èèyàn yín ipò tẹyin lọ́rùn pé kí ìran yín parun ẹ dẹ̀ wá ń gbéra ẹ̀ ń pa irọ́ lóríṣiríṣi irọ́ àkílódé mo mọ̀ yín rí ni kì í ṣe pé mi ò lè gbogbo yín lápapọ̀ yín pátá tí n bá ní kí n ṣí yín ní aṣọ tí ò ń ṣe irọ́ ẹ̀rọ ọlọ́run á bà yín ẹ kórí wọlé ẹ̀ ní jáde táyé máa fi parẹ́ bọ̀ èmi ò rí ìrìn àjò bẹ́ẹ̀ yẹn kí ló kàn mí pẹ̀lú ìgbésí ayé yín kí ló kàn mí pẹ̀lú ibi tẹ́ ẹ ti ń bọ̀ ibi tẹ́ ẹ lọ kò kàn mí tí ò bá ṣọ̀rọ̀ Yorùbá Nation mo fẹ́ mọ̀ yín ni àbí mo fẹ́ bá yín sọ̀rọ̀ táyé dẹ̀ máa fi parẹ́ mi ò ní bá yín sọ̀rọ̀ mi ò ní bárú yín sọ̀rọ̀ táyé máa fi parẹ́ torí ẹnikẹ́ni tó ń tako ìran ẹ̀ ẹnikẹ́ni tó ní kí ìran kó parun ẹnikẹ́ni tó ní kí ìlọsíwájú má sí fún ìran láyé mi ò fẹ́ mọ rẹ́ níbẹ̀ kó wà láàyè àwọn tó dúró lórí òtítọ́ àtò apọ̀ láàrin ara wa apọ̀ ó ta bá mọra wa òtítọ́ ìyẹn náà tó ó tó dáadáa ṣe mọ̀ pé dájú ṣá
ti e ba mo situation on the ground ni ile yoruba lowo lowo bayi o le gidi ara ni o ta awon eyan gidi o sise ba won ta awon eyan gidi gidi ni ti o ye ko wa nle yoruba ki la lo de to fi wa nle yoruba emi mo ni ki se pa so fun mi mo mo ni pelu eri lowo pe ko gbodo si osi nile yoruba in fact mo mo de bi pe ko gbodo si ni apapo bi ton pe nile nigeria mo mo de be mo mo asiri yen de be ki wa lo de to wa ni pe ko mo yoruba ma lo eyin wa nta ko mo yoruba ko buru e continue ko si ise to le ran yin o omo yoruba lo le a de ma gbere ijoba agbon soke ninu le ajowo iseju kan si meji ti to lati ki araye e wa ma korun gan gbogbo e lolorun ni pelan iseju meji akoja iseju meji orin la ma fi pade yin loju ona agbon soke ka ro gbo ni ki parabata lai dani keni se seun ejo ka ro dadi message kin to gbon soke o eyin adi Mr. Adideji o ni ohun oni le wole awon muslim won ti won ni pate si street awon aruwo yen de o ni kin gbohun o laruwo won li mo gbo o ni so ohun ni le wole ohun ma wa lori ninu iyara awon ma wa pelu wa lori studio o lohun de ti send the message o lo ise te ran lana o lohun ti send the message si yin o le ti wo that's the message I have for you. Ekaaro ekaaro gbogbo ile o mo ki gbogbo wa patapata ekaabo sori eto aku eto ana aku ajodun ana Olorun wa pelu gbogbo wa ada fun yin mo si emi na ti tun fi asiko idipe lowo gbogbo yin patapata ejo mi loju lana o Olorun Olodumare lona iyanu Olorun ajo eyin na loju a se iyanu ninu aye yin e wa dupe lowo Olorun mo dupe mo mo lore fun yin o e se gan ni e gbe mi ga mi o to be sugbon eyin le fi owo gbe mi soke ada fun yin Olorun a gbe gbogbo yin na soke o e se pupo e se o mo wa ki gbogbo ile awon gbogbo ile patapata gbogbo awon mo Yoruba laaro yi a tun ti ji sinu imole toni a ti bere eto toni onikaluku to reti mo ki gbogbo yin o eyin te wa pelu wa lori ikanni te n fi owo ara yin te fi pin eto yi fun awon eyan lati ri owo te fi pe koni ro koni dibaje nkan re le ma fowo na se o loruko Jesu gbogbo yin patapata gbogbo wa lajo ma dele ileri ta ma wa tun yo ayo o e se pupo eyin te ni fe ejo e tubo tera mo gbogbo ise yen e se fun iran yin ni e si jere e loruko Jesu mo tun wa fi asiko yi bo kale tete ko gbogbo nkan nle to ka ma tun fi akoko sofo mo ejo gbogbo yin e ma ba wa so fun awon eyan e kan gbonwo si inu apo yen apo minira ka le se nkan ta fe se ko wo ta fe ko pe ka de ka mo ka tete jade mo wa fi asiko yi dupe lowo mama wa oloriire ti Olorun fi ise na ran to de je ise na Olorun Olodumare a tun bo ma kunrin fun agbara Olorun abo Olorun ko ni ka kuro lori yin o owo agbara to fi di yin mu to wa aye o fi ka yin owo na won ni mu kuro gbogbo enikeni to ba si lohun o didi ogun lati fa yin lati le pa yin tabi lati fa yin lati fa yin lule loruko Jesu owo aye o ni ka yin Olorun Olodumare akoju ija si gbogbo won patapata mo wa dupe lori baba wa to gbe ikanni kale ta fi soro sita ti aye nfe wa Olorun Olodumare to mi si yin ko ni fi yin sile ori ofe Olorun o mo po lori yin ni ororo Olorun o ni gbe lori yin o ororo na won tun mo fi kun ni ti akunwo sile ni o mo je loruko Jesu Olorun ti di yin mu ko ni fi yin sile gbogbo awa ta wa lori ikanni patapata ti o je pe a n soro patapata gbogbo yin alatokedele tori iseju kan ti koja mo ki gbogbo yin patapata ke kaabo sori eto gbogbo eyin mama eyin baba gbogbo yin patapata ni mo ki o e se pupo e tesiwaju ka ma be to lo se lopolopo baba wa kan pe wole nisin mo fe play message mo fu wa ni soke tatile ko
Okay. Lo sa o se ta ko ta ko ni su wa ko ni re wa bi a se ti se ngba adura e je ngba adura e je ko ni e be ni ojogun ku ro lori le ni Yoruba lo ro gidi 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 go le bi ho wa bi adura wa ti gba adura wa ti gba be lo ma ri ojogun ku ro si wa o ro si orile de Yoruba lowo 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 ba e te ngba adura yen mo se ni ki n pe pe Oluwa gbo won ebe ojogun si o ro ti wa lori bo nlo lowo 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 ba yi e se ku ta ku ta ku ni su wa ko le o ku bo lori kan ni patapata akuse ro wa o ko ni su wa ko ni re wa o a o ni pe di o ase edumare o da wo sa kale me bon so kenale e di meje ni o mo ki gbogbo le o ni oruko Olorun awon omo ogun mo ki eyin baba eyin mama ẹyin ọmọ òmìnira 2022 ẹyin ènìyàn mi aládùbáríkà a kì í yí o ẹkú ojúmọ rẹ ló mọ wà lẹyìn o ojúmọ owó ojúmọ ọmọ ojúmọ àlàáfíà àìkú baálẹ ọrọ tó máa jẹ ti gbogbo wa lórúkọ jésù adẹdúpẹ lọwọ ní o gbogbo ẹyin ọmọ yorùbá òmìnira káàkiri àgbáyé mú sí ṣùgbàtẹ ṣùgbà wa lánàá kì í ṣe àjọ̀dún wa àdúpẹ́ lọ́wọ́ ní ẹṣẹ́ gan o ẹkúfẹ́ wa o ẹkú gbogbo gbà o ohun ayọ̀ láma bára ṣe olórúkọ jésù àánú ọlọ́run ní fi wá sílẹ̀ o àṣẹ wa mọ̀ lóore o àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa rájí bàbá the prince Dẹ́mi Ọlágun, a kí yín o bàbá wa. Ẹ pé ẹkú ìfẹ́ ìran yín o. Àwọn ọmọ Yorùbá mọ̀ lóore o. Ẹ jẹ́ kí àwọn ènìyàn kó jí. Gbogbo àwọn tí àwọn ìjọba lókẹ́ṣọ fáwọn àna ẹ̀sìnkì sínú òkú. Tọ́ ti yan ọ̀tá wọn ní adi títí wọn jẹ́ kán gbọ́rọ̀ ní ayọ̀. Adúpẹ́ pé tòwọ́ lọ́run gbé yín kalẹ̀ láti máa ṣí wọn níyì. Láti máa ṣí wọn létí. Ohun ilẹ̀ ń jáde káàkiri àgbáyé. Wọ́n dẹ̀ rí àyípadà. Bàbá ẹni ṣubú lójú ìjà o. Ìjọba ọ̀run ò ní bọ́ lọ́wọ́ yín o. Bàbá wa Moses mo kí yín o. Ẹkú ṣe takuntakun. Ẹkú oríire àná. Oríire náà nípàdé ìbànújẹ́ o. Àmì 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 ló ń pè é. Ẹ kí wọ́n máa kọ̀ síṣẹ́ ìgbìmọ̀. Àmì. Àmì. Ẹni jẹ́ nínú àìsàn. Àmì. Àti ilẹ̀ wa bá dúró, àní wẹ́nikẹ́ni tì nínú wa o. Àmì lórúkọ Jésù. Bàbá wa Dédéjì. Ẹkú ọmọnìyàn ṣe o. Ẹkú àtìlẹyìn rán. Mo wá kí Yàwá Góòdì. Yàwá Góòdì àdúrà tó mọ̀ yé. Ìyá mi. Àbọ̀ Ọlọ́run adájú lórí ẹ̀mí àti ìdílé yín o. Ẹ ṣé o. Mo ṣí ṣùgbà tètè di talk show. Àti ìran yín ẹ̀ ń gbé lárugẹ. Àbò Ọlọ́run adájú lórí ẹ̀yìn àti ilé yín o. Màmá wa Adélẹ́gàn, màmá wa Esther, màmá wa Òjó, màmá wa Àlà Ẹlẹ́hà, àti màmá wa Grace Òjó, Bísọ́lá Òjó, ẹ̀yin bẹ́ẹ̀ ta kò lè dárúkọ torí àkókò. Adúpẹ́ lọ́wọ́ yín o fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe tọ̀sán tòun. Ẹ fi lé sílẹ̀, ẹ fi iṣẹ́ sílẹ̀. Ẹní ìran yín ló jẹ yín lógún lórúkọ Jésù. Oore tí ò ní gbìmọ̀ Ọlọ́run á fi wórí kankan wa rí o. Ìrìnàjò ilẹ̀ Yorùbá olómìnira ìyá ṣojú ẹ̀mí wa o. Àní ṣe lásán ẹnikẹ́ni tó bá fi kú wá wa á fẹ̀mí ara ẹ̀ di. Ẹnikẹ́ni tó bá sọ pé à ń sọ̀rọ̀ pé òun máa mú wa lóhùn. Ogun ọ̀run á dojú ìjà kọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ wà nítorí comment section tẹ máa fi dúró kó tó di pé ẹ̀tẹ̀tẹ̀ jáde síta. Tẹ ẹ dúró fún ìran yín tọ̀sán tòru. Ẹ ń share, ẹ ń like, ẹ ń comment. Lórúkọ Jésù, àkàndùn òní gbọ́wọ́ yín o. Ire ayọ̀ lẹ máa fọwọ́ yín gbà láṣẹ ìdùmọ̀rù. Gbogbo apátápátá la máa jèrè ilẹ̀ Yorùbá. Wọ́n wà ní wẹ́nikẹ́ni tì nínú wa. Ẹ ṣe Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Mo wá kí màmá wa olórí oko fún àbàtà
Ìyá ni ìyá mi. Ìyá Chief Mrs. Modupe Abiola, opo onífìrí. Màmá tó gbayì. Màmá tó gbẹ̀yẹ. Màmá tí Ọlọ́run pọ́nlé. Ah, màmá ẹṣẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwa ọmọ òmìnira mọ̀ lóore pátápátá. Oríṣiríṣi ọmọ òmìnira ló wà. Àwọn ọmọ òmìnira tó dúró tán. Wọ́n ní ohun tó bá gbà la máa fún. Tí wọn sùn, tí wọn yẹsẹ̀, tọ̀sán tòru. Tán ti ṣẹ́ tí Ọlọ́run gbélé yín lọ́wọ́ tó dúró tì. Yàtọ̀ sí àwọn ọmọ òmìnira. Tán la tán, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Àwọn tó dúró tán tì mí. Mọ́mì, mo gbàdúrà fún yín o. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Ẹ̀mí mímọ́ tó ń darí yín kò ní fi yín sílẹ̀ ní Kristo òpin ayé àfidé. Agbára Olódùmọ̀rẹ̀ tó ti fún yín láti máa ṣe àṣeyọrí ní gbogbo àdáwọ́lé yín kò ní dágbére fún yín o. Ìfàmì oróyàn yín kò ní gbẹ. Kòlòbó òróró yín kò ní gbẹ. Àpòyẹ̀ fún yín kò ní ṣòfò. Àrọ́mọdọ́mọ yín lórúkọ Jésù Olùgbàlà wọ́n máa jèrè ilẹ̀ Yorùbá ni. Lórúkọ Jésù Kristo Olùgbàlà. Bẹ́ẹ̀ ti ń lọ láti lọ ṣáájú ogun nílẹ̀ Yorùbá. Ológun logun dojúkọ. Ogun ayé ò ní dojúkọ yín o. Ọlọ́run á ṣáájú yín bó ṣe ṣáájú àwọn ìṣáájú tí wọ́n rìn láàrin yìí. Tí wọ́n dẹ̀ gbadé ìyè náà wálé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́run ṣe máa bá yín ṣe lórúkọ Jésù Olùgbàlà. Àrìn yẹlẹ máa rìn àtẹ̀yìn àtadélé àtakọgun. Ọlọ́run á tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ yín, ó ti tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ yín, ó ti gba gbogbo ògo, ó ti gbà kó so. Gbogbo àwọn ọ̀tá tó bá ná fẹ́ dúró ìdíwọ́ ìdènà. Ẹ̀mí mímọ́ á fi ná palẹ̀ wọn mọ́ kó tó di pẹ́ dé o. À á wá wọn àní rí wọn mọ́. Èyí tó bá yẹ fún ikú Ọlọ́run á fi kú dalọ́lẹ̀. Èyí tó bá yẹ fún ìfọ́jú àbù fọ́jú lù. Èyí tó bá yẹ ní àárọ̀ ọ̀run á gba ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀. Á sẹ̀ díẹ̀ gúnlẹ̀ á wà nínú ilé. A máa gúrò nǹkan tó mìnira ṣe ìjọba Adelé ṣe lórílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Bàbá Black Lion, ìjìnlẹ̀ mídíà, àtẹ̀yìn mídíà pátápátá tẹ dúró tán. Lórúkọ Jésù Olùgbàlà, ẹ̀mí ṣubú dànù o. Ẹrù ayọ̀ ní ayé òní dànù mọ́ yín lọ́wọ́. Lórúkọ Jésù Kristì, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tọ̀sán tòru. Gbogbo wa tá à ń sọ̀rọ̀ tọ̀sán tòru. Àbò tó gbòrò tó nípa Ọlọ́run á dáàbò gbogbo wa láṣẹ ìgbìmọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ fowó fún tẹ́ fún òmìnira lọ́wọ́. Ẹ̀yin tẹ́ yá òmìnira lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ti ṣe àtẹ̀yìn tẹ́ tí ìṣe tẹ́ tún máa ṣe. Àtẹ̀yìn gan tẹ́ tiẹ̀ rí pé tòkò sọ́nà àbáyọ. Ọlọ́run òmìnira 2022 á ya gbogbo wa lẹ́nu o. Gbogbo wa la máa lẹ́rìí rere lẹ́yìn ìrìn àjò yìí lágbára àṣẹ ìgbìmọ̀. Ẹnu ọpẹ́ wa ò ní kan o. Ọlọ́run á túbọ̀ máa fi wá sáyé ọpẹ́ nìṣó. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe o. Ẹ máa bá wa gbọ́ àtètè G Talk Show. Gbogbo ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá. Ìkànnì aládùn, ìkànnì olóye ni. Ìkànnì tán ti máa yànnà náà ọ̀rọ̀. Tó bá ta kókó, wọ́n á bá ní fọ yẹ́bẹ́yẹ́bẹ́. Ọlọ́run á dẹ̀ fún yín ní ọ̀nà àbáyọ. Ìkànnì mọ́lẹ̀ ni o. Ẹ máa bá wa gbádùn ẹ̀mí lé lóko. Ẹ bá wa ṣíà, ẹ bá wa lọ ọ̀fẹ́. Ẹ ṣe o. Ẹ máa wá tẹ́tí lékò ìpè fẹ́ dùn o, ìjìnlẹ̀ mídíà. Ẹ bá ti gbúrò fèrè. Ẹ gbé dòjé àti dùrùkẹ jáde síta wùtìwùtì. Ẹ wá fìdí àti ayọ̀ pàdé màmá wa Modúpẹ́ Onítìrí àti àwọn Adelé. Àtijọba wa tuntun àlàáfíà fún gbogbo wa o. Ẹ ṣe o, mo dánu dúró ń bí o. Ayé wa àtòrò, ìgbà wa dára kalẹ̀. Ayé
tẹ́lẹ̀ wa ká máa dúpẹ́ ló tọ́ o. Ó ń gbogbo láyé o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Káwá bẹ́lú wa kó bá wa ṣe tà wá. Bàbá rẹ̀ Lẹ́dùmarè bá wa ṣe kalẹ́. Ayé wa àtòrò. Omo obirin se eto wa ti ready abi be ti gbagbe ni ni Friday awa ko ti ki awon omo Yoruba daddy ya kan tin bere lekan si obirin se ti se tan fun eto yin abi se tan ta bere ni ajo ke le lawon oti ji yen emi bere pa yen daddy e fun wa ni seju die si sir ẹyẹn lẹ bá sọ ẹyẹn lẹ bá sọ obìnrin fi wọn pẹ lóde wọn fi gbójú wọlé á bèrè ọrọ wọn ló ń sọ nǹkan tí ó ẹ má bínú àgọ yín dáadáa ni ẹ pé dáadáa ní sórí àgọ mo fẹ kí wọn káàárọ ẹ bá ń gbọ wọn sórí àgọ. Ẹ jẹ́ káwa náà kí àwọn ọmọ Yorùbá àtàtà o. Náà ilé láti ń kẹ̀ṣọ́ ròdì ẹ jẹ́ kí n kí dáadáa yìí ni a máa dìbò àfẹnitó ní ilé fọ́sà fọ́mùsì. Èmi àbí mami God. Ẹ ń tọrọ bá kan ni. Ó dà dáàdì wa ò sí ilé. Gbọ́dọ̀ lọ. Gbọ́dọ̀ lọ skool. Gbọ́dọ̀ máa dé. Mi ìwà lè sọ yẹn o. Yọ kí ẹ máa fojú bá wọn lọ ni bó ṣe ẹ kórè nìyẹn ẹ fojú bá wọn. Ẹjẹ̀ bá mi gbèrè lọ́wọ́ ìyá Àjọkẹ́ Adé kí ló dé tó ń jowú. Kò yé wa o. Owú jíjẹ ẹ ti pọ̀ ju kò lè lọ́rọ̀ ogún bó ṣe wà yóò. Mọ́mí oníbodè ẹ̀jẹ̀ ni mò ń jowú. Gbogbo àti gbóhùn yín làárọ̀ ẹjẹ́ gbóhùn àwa náà. Àwọn Yorùbá ló dẹ̀ sọ pé tóbìnrin ò bá jowú ọbẹ̀ ò lè dùn. Ẹ jẹ́ kí n jowú ní ìmọ̀ mi. Òjòwò obìnrin padà lẹ́nu mi. Ẹ jẹ́ kan jowú o, ẹ jẹ́ kan jowú. Àwọn ọmọ ìyàwó tó sọ pé ẹ jẹ́ kan jowú o. Gírámà ẹ jẹ́ àjowú ẹjọ́. Gbogbo ọmọ Yorùbá mọ́mí ẹ̀jẹ̀ ká kí kí wọn brief. Ẹ̀yin ìyá ẹ mọ́ bínú o. Ẹ kí gbogbo ọmọ Yorùbá àtàtà gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ ẹ ṣe àná. A kú oríire àná ẹ̀jẹ̀ wa. Àwọn olóńsọ̀ lábẹ́rẹ́ kò yẹ kó ṣẹlẹ̀. Kò sí èèyàn kankan lọ́dọ̀ mi mọ́ ibi tí orin yẹn ti wà. Mi ń dárúkọ yín, mo kọ orin, but mo lé èèyàn sọ̀ lábẹ́lẹ̀. Èèyàn méjì ló ń sọ̀ the same time. Mo yẹ àwọn tó ń wà lójoojúmọ́, ìṣọ́ra yẹn o. Ìṣọ́ra yẹn jọ̀ọ́ ni, ọlá ìṣọ́ yẹn. Ìfẹ́ yín lè fẹ́ ṣe, ẹ jẹ́ ká kó tẹ̀ síbi tẹ̀ tẹ̀. Ṣé ó yá gbóhùn sókè ní olé? Mo kí àwa ọmọ Yorùbá, àwa ọmọ òmìnira 2022. Gbogbo ẹ̀yin tẹ wá yẹ wá sí lànà. Mo kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣé. Nǹkan ayọ̀ kò ní tán nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo kí bàbá wa Prince Raji ẹ ṣé fún ìfaradà yín lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín. Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga, á túbọ̀ máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá lórí àìtètè jí. Mo kí yín pátápátá pé a kú àṣeyẹ àná. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní orúkọ Jésù. Mo wá fi àkókò yìí kí gbogbo àwọn màmá náà ní orí àìtètè jí. Mo kí gbogbo yín pátápátá. Kò ní súwa, kò ní rẹ̀wá o. Nǹkan ayọ̀ ò ní tán nínú ẹbí wa ní orúkọ Jésù. Mo kí gbogbo àwọn comment section wa, ẹ̀yin bàbá alálùbáríkà, màmá alálùbáríkà. Mo kí gbogbo yín pátápátá pé ẹ ṣeun wa àná. Ẹ kú ìfaradà wa ní gbogbo ìgbà. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Ọlọ́run. Ọlọ́run kò ní fi ẹnìkankan yín sílẹ̀ ní orúkọ Jésù. Mo wá fi àkókò yìí kí gbogbo àwọn mídíà wa náà tó ń gbọ́ wa, gbogbo àwọn tó máa ń yẹ wa sí. Mo kí gbogbo yín ní orúkọ Jésù. Nǹkan ayọ̀ ò ní tán nínú ayé ẹnìkankan. Ilẹ̀ Yorùbá tàdé ń retí
lágbára Ìdùmàrè, gbogbo wa la máa débẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní orúkọ Jésù. Mo wá fi àkókò yìí kí màmá wa, màmá wa, màmá Èwe, màmá àwa ọ̀dọ́, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín ti ológun tológun tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ ní orúkọ Jésù. Gbogbo àdúrà tí à ń gbà fún yín, gbogbo ẹ̀ ni Ọlọ́run á mú wọ ilé àṣẹ ní agbára Ìdùmàrè, àti ẹ̀yin àti ìdílé yín, àti gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ tó bá yín ṣiṣẹ́ tọkàntọkàn, gbogbo wọn pátápátá ni mo kí ní orúkọ Ọlọ́run. Mo wá fi àkókò yìí tún kí gbogbo àwa tá à ń fowó sí àpò òmìnira, àwọn tó ń yá wa lówó, ẹ ṣé o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, kò ní sú yín o, kò ní rẹ̀ yín. Àwọn tó dẹ̀ fowó sí náà, Ọlọ́run á fi púpọ̀ sí àpò ẹnì kọ̀ọ̀kan wa ní agbára Ọlọ́run. Mo wá tún fi àkókò yìí bẹ gbogbo wa, ẹ̀yin onínú dúndùn Ọlọ́rẹ, ẹjọ́ ó ìkù díẹ̀, ẹjọ́ ẹ bá wa ṣe ní kánmọ́kánmọ́, ká lè tètè ṣe gbogbo ẹ̀, kó lè jọra wọn. Mo dá ẹnu dúró báyìí, ẹ ṣé púpọ̀. Ẹyin wa lè sọ sí, ṣé bá sọ sí, ẹ má dúró, ẹ̀mí ni ṣe ń lọ, mo ń gbọ́. Gbogbo alàgbé mi kọ́ ọmọ rẹpẹsẹ́ǹtì ọmọ Yorùbá ni. Ẹlòmíì ẹ bá gbóhùn sókè, ẹ má dàwọn lóhùn, ẹ gbóhùn sókè mi. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ̀yin èèyàn mi, ẹ kúṣẹ́ o, a kúṣẹ́ takuntakun o, Olúwa túbọ̀ máa fún yín ṣe. Ẹ ṣe gan ni o, ẹ ṣe gan ni gbogbo àwọn ọmọ òmìnira Yorùbá 2022, a mọ̀ lóore o, a mọ̀ lóore gidi gan ni. Gbogbo bẹ ṣe, gbogbo mítìn lọ́tún ló sì, gbogbo ètò tẹ́ ń tò, kí gbogbo ẹ̀ kó ṣáà lè jọra wọn, Fadélé láti wọlé, àti kí nǹkan bó ṣe kó máa ṣe rọrùn fún ìyá wa náà láti lè wọlé sí ilẹ̀ olómìnira wa tọ́lọ́run ti gbà fún wa yìí. Ẹ mà ṣe o, gbogbo àwọn ọmọ Yorùbá la mọ̀ lóore, kàdé ń fàdúrà, ká fi ń ràn yín lọ́wọ́ lọ́tún lọ́sì. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ o, dádì wa alájà, a dúpẹ́ o, ẹ ṣe sá o, ẹ ṣe o, báwọn àwọn ìyá mi, àwọn bàbá mi ṣe ti ń sọ, ẹ kù sùúrù o, ẹ kú àgbàmọ́ra wa, ẹ kú àtẹ̀mọ́ra wa o, ẹ ṣe gan ni sá, Olúwa túbọ̀ máa strengthen yín o, ẹ ṣe sá o. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjìnlẹ̀ Marcus, Black Lion, gbogbo àwọn tó ń gbé òdodo ìdání, tó ń ṣe fundraising lórí òmìnira account. Olúwa túbọ̀ máa fún yín ṣe o, ẹ̀ ní ṣìṣe o. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín o, lórúkọ Jésù. Bẹ́ ṣe fẹ́ kó rí fúnra yín, Olúwa jẹ́ ó ṣeé ṣe o, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ̀yin náà tilétilé o, lórúkọ Jésù o. Ẹ ṣe, mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ nínú ilé gidi o, mọ́mì mi oníbodè, dádì mi Moses, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ ṣe gan ni o. God will continue to bless us all in Jesus' name. Ẹ jọ dájú rájẹ, ẹ jọ ẹ jẹ, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kékeré kan. Nǹkan tí mo kàn fẹ́ tún sọ ni pé, ṣẹ́rí ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ wa, àtẹ̀yìn tẹ̀ sì máa gbọ́ wa, ìmọ̀ràn kan mo kàn fẹ́ fún yín. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ òmìnira 2022 yìí, lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ jọ, èṣù ń gbógun, kò dẹ̀ dákẹ́. Ibi tó bá dẹ̀ ti dùn, tó ti ri pé gbogbo nǹkan ń lọ déédéé, tó rí pé àwọn èèyàn gbọ́ra wọn yé, tó rí pé gbogbo nǹkan dúró déédéé, tó dẹ̀ rí pé inú àwọn èèyàn ń dùn, Ọlọ́run pé Ọlọ́run dá wọn lóhùn, tí ìrẹ́pọ̀ dẹ̀ wà, èṣù ò kí ń jáwọ́ ńbẹ̀. Ó mú mi rántí mọ sí mi nígbà tán wà láyé ni. Wọ́n súnmọ́ Ọlọ́run gan, èèyàn tó mọ Ọlọ́run gidi ni ó sin Ọlọ́run títí ayé ẹ̀ ni deeper life náà lọ. Ngba yín, àwa èmi ò tí ì gba, mi tí ì fàyè mi fún Jésù, ìgbẹ́mọ̀, a kàn máa ní ẹṣẹ̀ bí Kristi, a ṣáà máa lọ sí ṣọ́ọ̀ṣì, àtúndé àtún máa ṣe gbogbo àwọn nǹkan tí ò yẹ ká máa ṣe bí àmọ́ holiness. Màmá yẹn máa sọ fún mi pé, ìwọ tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe, ọ̀rọ̀ pé èèyàn ní Jésù láti hùwà bẹ́ẹ̀. Even gan àwọn gan táwọn wà nínú ẹ̀ tó jẹ́ pé táwọn báwọn ṣe ń pray, táwọn tún jẹ́ prayer warrior church, bí àwọn ṣe ń gbàdúrà ní gbogbo ìgbà, èṣù kò stop láti máa ṣọ́ àwọn. Mo níbi ti báwo, wọ́n ní jẹ́ kí n fún ẹ ní sample yẹn ni pé àgàgà wọn tó ń gbàdúrà gan jù tí sátani ó máa ń lọ káàkiri ni, ó máa ń wẹni tó máa pàjẹ ni. Tó bá rìn lọ o, á tún padà, ìwọ tó máa ń pray tó pere ń prayer warrior yẹn, ó máa tún wá yọjú pé ṣé ó ṣì ń gbàdúrà yẹn náà bó ṣe ń gbà. Tó bá rí pé nìyẹn tún dúró déédéé, ó ṣàtúnṣe ń gbàdúrà, ó tún máa dúró, ó tún máa lọ o, ó ṣáà máa ṣó ẹni yìí, ó máa wá ẹni opening space láti ṣiṣẹ́ burúkú ẹ̀ yẹn ni. Ṣùgbọ́n ní orúkọ Jésù, lórí òmìnira 2022 àti lórí gbogbo àwọn tá a gbé òdodo dání, ọ̀nà kan náà tí èṣù bá rò pé òun lè gbà wọlé, a fi ẹ̀jẹ̀ Jésù àti agbára ẹ̀mí mímọ́, a fi dí ọ̀nà náà pa lórúkọ Jésù. Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣẹ́rí ẹjọ́,
no matter nkan ta ba go through lori oro omira 2022 ejo e ma je ka stop e ma je ka ni e won ti soro mi ba kan e won ti se kini kan abeyan kan binu si mi seri ko si biyan se ni sele mo le ni lot gan seri nkan kan ni mo fe ka ma ro seri awon eyan wa ta ti ri lati 2022 eyin te ba ti bere pelu wa ni 2022 ekun teri ti awon eyan wa nsun leyin o ni ka lu ka ma focus on pe ba se ma yo won sita iye ni eji ni pe gbogbo n ta ti go through lati 2020 yen ai le sun se ngba ton mu were ku tonu yen ni to gba nku tonu ku Sunday yen ni abi gbogbo bi baba yen se ma ma tan wa je to ma ma ni to ma ma pariwo pe fulani fulani ba se ma yo ful ta se ma le won kuro nu gbo to je pe baba ma fese o fi ese kini sile un pala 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 fe so ni tawa na ta kan da giririri ta mo pe we are just wasting time pe ojo kan lo iyawo mo eyo lo je o lo si wa niye o pe baba to baba baba ofo yi pe o waste time ya wa ni gbogbo time yen ti ya yo ba wa de nko adupe lowo olohun e je ka ma ro owo se owo ta ti san ni bo ba je $1 lesson bo je 50 cent bo je $100,000 ni bo je $1,000,000 owo less owo ni o iyan tun wa kere se ai le sun ai le wo ai le ni fokan bale to je pe kawon eyan wa saboy kan saboy kan saboy ni abi gbogba si ko ta ti lo pe ki were ku tonu odale omo ku tonu wa ma le ku tonu ton gbe lo si ku lo Sunday ku tonu yen to je pe ko le jade ni ijo to tun ni ka ma ko letter pe he bo se ma jade o ka se ma so pe is not a criminal kan le file ni ku tonu ta mo pe ohun gangan ton se nkan se ran ti pe nto si to si mu gbogbo isile nbe yen fun gan ai ti mo de ni ṣugbọn ta mọ pe gbogbo aṣiri yen ma tu ki n ṣe oro minira yoro ki n ṣe olo yoruba nation lo fi mu olori buruku yen sibe yen o pelu e lo de wa nbe o tun ro pe ohun dun o n dun ramuramu loju are bi kini mu to je pe ofo lo n gbogbo won ma ṣe papọ ṣe yen la fe ro ni eyin eyan a le ro we have to keep on moving gbogbo nkan ta ba mọ ṣeri e je ka tun ma ro kini kan pe ni gbogbo ta ba n ṣe ni kọkọ abi ni gbangba lori oro minira yoruba 2022 ah gbogbo e la ma gbesun e o gbogbo e pata se o nse pe kan le mo po nse ni abi ko le gba po ni abi o nse pe ki awon iran e le bo abi o nse pe nitori pe o n wa wo ko se awon bi joshua awon bi debora awon bi esther iyen lo n fi se awokose ni pe ami pe abi abo n wo fi se awokose pe reason nkan ti jesu gan se wa si aye itori iran ni Jesus did not come to this world pe pe nitori pe ko le mo pe ohun olugbala no not that alone iyen kekere ni o koko fire ehona o de nse pe ohun wa ki gbogbo awon eyan le se kini that they may be saved gbogbo nkan to de mu wa si jesu mu wa fun wa nile aye yi to n ba sa n ba wa so ni pe peace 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 nje ru peace yen lawon eyan wa ni nile yoruba bayi ṣé àwọn tó ń bẹ sómi la fẹ sọ ni àbí ọmọ kékeré kan tí wọn ló sick ránpẹ ọtọ ní nǹkan tí ìyẹn gbé lọ sí hospital fún tádìkan déédé gbọ pé wọn ti kó gbogbo òfin ọmọ èèyàn ti yọ lọ tó ń sunkún sísan owó olú lọrùn ìyẹn la fẹ sọ ni a dẹ ti gbọ kínní ìyá ibi onítìrí gan tuntun sọ ti pẹ ó ní ní 2021 yẹn kó àbí ń jẹwọ la sign petition ká tó dìgbà yẹn ti yá ẹ máa sọ pé nǹkan tó ń bọ nígbà tí màmá ti kọkọ gbé ọrọ petition wa fún wa tó ta ti mọ for the first time ni ìyá yẹn ti ń sọ pé nǹkan tó ń bọ̀ kò dẹrun kò dẹ ẹ ti gbẹ kò dẹ sígbà tí onítìrí máa jáde tí ò ní sọ pé nǹkan tó ń bọ̀ ò dẹrun ẹ tún wọjá tó jáde last previously yìí náà tó wá sọ̀rọ̀ lórí ìjìnlẹ̀ wọ́n ní nǹkan tó ń bọ̀ fún àwọn ọmọ yorùbá kò dẹrun o pé ṣùgbọ́n adúpẹ́ nítorí pé a ti lọ lóòótọ́ ṣùgbọ́n a sì gbọdọ máa jà síkò igan la gbọdọ máa jà spiritually and really in physically tó yẹ pé ta máa ta bá lè ṣe ní gbogbo ọ̀nà pé kí àwọn ìran wa àná gbogbo bá délé ṣe máa wọlé ṣé ìjẹ́ ìwọ ń fowó sómi nira account kì í ṣe ìta bá kàn ṣe kó jẹ $1 kó jẹ 50 cent owó níṣẹ ẹ jẹ́ ká fi owó sí òmìnira account yẹn ní gbogbo ọ̀nà àwọn èèyàn wá lé tá à ń fowó ránṣẹ́ sí ẹ jẹ́ ká máa sọ fún wa pé mo fẹ́ máa rí ipa kò dẹ̀ máa sẹ́ndì nǹkan tó o bá ti
lọwọ ṣùgbọn agbájọ ọwọ kan ò lè gbẹ ẹrù dorí tẹ bá mọ plan tí àwọn gómìnà ilẹ yorùbá yẹn tí wọn sì ní fún ilẹ yẹn these people don't want to let go wọn ò tí ẹ fẹ jáwọ rárá ìwọ ọwọ burúkú yẹn wọn gbé gidi gan ni wọn dẹ tún ṣe plan láti máa ta àwọn nǹkan tó yẹ tí ò yẹ táwa gùn tí ẹ tí ìgbọn pẹpọ wà lórí ilẹ ẹ lè imagine wọn ti gbá pé yorùbá ti dúró wọn ti gba lẹtà wọn ti send lẹtà wọn dẹ ń gbọn ṣùgbọn gbogbo eré tí wọn ń sá ni pé kí àwọn èèyàn wa kí wọn ọnà tán máa fi block information tó fi ní gbọ information. Dádì Prince Rájí Ẹjọ́ mi ìfẹ́ ṣe rí ngbà tí mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ṣe rí ngbà tí mo kọ́kọ́ pé bàbá tó ṣe kinní tẹ́lẹ̀ láì kìíní àná kí mi ìfẹ́ máa dárúkọ ẹ̀ kí mi ìfẹ́ praise ẹni kinní láàárọ̀ ẹ̀. For the first time tí mo pe bàbá yẹn nǹkan tó sọ fún mi ní iwájú ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́ tó tún jẹ́ kó jẹ́ òun gangan là á ní kó ṣe kinní yẹn ẹ wò ó lóun ò gbọ́ rí ó lóun ò gbọ́ pa Yorùbá nation rí kò gbọ́ rí ó ná ṣe nípa òkè o bóyá tẹ̀yìn iṣẹ́ tó bá jẹ́ nǹkan ta fẹ́ ṣe ẹ̀yin lẹ lè ṣe ẹ jọ ẹ̀yin náà ẹ bá wa bí the weapon of awareness tá à ń lò lórí ọ̀rọ̀ mi níra ẹ̀ ó dẹ̀ gbá kinní yẹn tọkàntọkàn nǹkan gan tó ń dùn mí nìyẹn àwọn èèyàn wa ọ̀pọ̀lọpọ̀ ìtì ìgbọ́ kinní ṣé rí gbogbo ìgbà táwa rò pé à ń fún ṣe yẹ kó jalè lówó ni o à ń fáwọn eléyìí lówó ni o à ń ṣe eléyìí ni o à ń kọ́wọ́ pé kọ́wọ́ kọ́ lọ máa ṣe awareness pé kọ́ lọ máa làwọn nǹkan ní o lábúlé fún àwọn èèyàn irọ́ ni o wọ́n ń da owó yẹn sápò ni o wọ́n tàn wá jẹ́ ẹ lè imagine kò dín di abúlé bóyá irú state àbí abúlé àbí community tó jẹ́ pé àwọn bíi bóyá bíi 1 million náà wà níbẹ̀ wọ́n kàn ra wá bíi school ẹyọ kan ní neighborhood kan ibẹ̀ náà ti máa lọ ṣe nǹkan tó ń ṣe that's it àwọn èèyàn wá dẹ̀ ń sáré adẹ̀ ń sá gbogbo ẹ̀ ń bì báyà ń sá gbogbo ẹ̀ ń bì olúwa kó ràn wá lọ́wọ́ ṣé rí àwọn ẹjọ́ mo bẹ̀ yín ni ó mo ṣe sọ pé gbogbo eré tá a bá ṣe ó ní màmá sọ pé a máa sá eré eré tí màmá ń sọ pé a máa sá ni pé tá a bá ti gbalẹ̀ wa tán a máa ṣiṣẹ́ takuntakun ṣùgbọ́n àsìkò yìí ẹ jẹ́ ká máa fò gbogbo ohun tí gbogbo wa tí ọlọ́run bá fi sí wa lọ́kàn ẹ jọ̀ àwọn èèyàn wa mo ń sọ fún yín tí irú ẹni tí mò ń sọ yìí fi lóhun ò gbọ́ Yorùbá nation ẹ̀rú bà mí nígbà yẹn for the first time ta sọ̀rọ̀ so gbogbo eré ta bá lè máa sá ní gbogbo ọ̀nà tó ló ń bá ṣe fi sí wa lọ́kàn àbí bàbá dẹ̀ ṣe ń fi sàdúrà pé ká tún máa fi sún àdúrà wa pé olúwa jọ nǹkan ta tún lè ṣe ẹ̀mí mímọ́ fún wa ṣe nǹkan ta tún lè ṣe fún wa ṣe tó jẹ́ pé àwọn èèyàn wa ibi tó bá yẹ kán gbọdé àmọ̀pọ̀ ọlọ́run ṣe ọlọ́run dẹ̀ ti ṣe lórúkọ jésù ojú òní ti gbogbo wa o ọlọ́run á dẹ̀ máa tì wá lẹ́yìn gbogbo ibi tí òun wá dẹ̀ ti dé ní gbogbo àgbáyé níbikíbi ni àwọn èèyàn tán máa gbọ́ báyìí wọn ò ní fetí ọ̀tẹ̀ gbọ́ ọ̀rọ̀ wa wọ́n bá ṣe ń gbọ́ báyìí ó máa ṣí wọn létí ó máa ṣí wọn lóye ó máa ṣí wọn lọ́kàn ni orúkọ jésù wọn ò dẹ̀ ní lè lo ẹlẹ́nikẹ́ni tó máa fi ta bá ń sọ ní orí ìkànnì ibi wá ní gbogbo ọ̀nà àbí nípa ti ara àbí ní ti ẹ̀mí ọ̀run á bí wọn ò ẹ̀jẹ̀ jésù á bí wọn agbára ẹ̀mí mímọ́ á bí wọn ọlọ́run tó pé sẹ́rì tó pé tí ò dojútì á bí wọn léèrè ọlọ́run Dèbórà á bí wọn léèrè ọlọ́run Abraham Isaac and Jacob á bí wọn léèrè Jésù Kristì tó wá sáyé tó wá gbà wàhálà ó ń rí pé àwọn èèyàn wà ní sọ́rọ̀ ló ṣe wá tó wá fún wọn ní ó ṣe ń sọ pé peace ó dẹ̀ ṣe ṣe iṣẹ́ àmì àti ìyanu àwọn tó lè tú sílẹ̀ inú de ìdè oríṣiríṣi ló wà ìdè tí àwọn èèyàn wá wà gbogbo àwọn tó gbé òdodo dání pátá àtàwọn tó dúró tán wọ́n sá eré pé kó jáde nínú ìdè yẹn kì í ṣe pé wọ́n fi kún fún wọn gbogbo nǹkan tá a bá ń rí nípa ara wa àbí tá à ń gbọ́ nípa ara wa ẹ jẹ́ ká máa fara balẹ̀ ẹ kọ́kọ́ wo ibi tẹ́ni yẹn ti ń bọ̀ àbí gbà tó ti ń bọ̀ lórí ọ̀rọ̀ jọ́nì ká tó conclude the decision ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ wa ọ̀pọ̀lọpọ̀ wa ẹ jọ̀ ẹ má jẹ́ kákan máa dédé mú àtàmọ́tàmọ̀ ká fara balẹ̀ ká wá òdodo dájú ká di òdodo yẹn ká dì mú ṣinṣinṣinṣinṣin torí irú ẹ̀mí gan náà mo ṣàṣìṣe kékeré lórí ìkànnì ọmọ ṣó yẹ kó jalè yẹn gbà yẹn ṣèbẹ́mi náà wà ní àwọn tó ń sọ ńgbà tí gbogbo ìgbà tí kinní yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ tí mo sọ pé kinní kan orí ìkànnì yìí ni kí màmá padà sí ṣùgbọ́n awo mọ nǹkan tó ń ṣẹlẹ̀
e wa wo gbogbo oro boro se lo nsin ko luwa gbogbo asise ta ti se seyin ta ti fi da ijo ta ti fi da ejo lori oro mi nira pe ta ro pe nitori ife ati ro seyin pe a ma fokan si pe ori kan ni ife la ma ife en to se kan ni tori so ya a ro pe boya ikan ni eyan tori be ati nife ati gbagbe pe awon iran wa gangan lo je wa logun e wa wo bo lo se wa lo baba wa laji ton ti fun ton tun fi ko wa jo ta fon ka ta so ta fon ka ka kiri ta le ri bi pa wa lenu mo ka ma le soro ka ma le continue nkan to ye ka se lori iran wa ba se nse e jo eyin eyan mi mo be yin gbogbo eyin te ma gbe eto yi ta ba ti so tan ta ba ti se tan abe awon te n gbo lowo lowo bayi abe yin e jo eti ote ma fe ti ote ma gbo ro wa lori kan ni yo yi to ba je koko te mo ipo ma se iran wa ni anfani ehun ni ke jo ke je ka dimu ba eyan wa se ma jade ati tab dele se ma wole ati mama wa moa oju oni ti gbogbo wa nkan ti mo ni kin kan sori e ma binu si mi eyin eyan mi pe mo take time e se o god bless you asiri wo ni tu o ife tolorun ti fi si wa laarin ati understanding atoye wa olorun a fi si be loruko jesus ko si agbara kagbara to ma tu en to ma fi adura ta ngba to ma fi attack wa orun a attack e ni sevenfold in Jesus name oju oni ti wa se o gbogbo le god bless you congratulations yoruba nation new nation Yoruba Nation New Nation. E ba mi hashtag, e ba mi pariwo e sita. E ba mi gbe siwaju te anu. Ipe o ti bo si gbogbo agbaye. O ti wo Committee of Nations lagbaye. Gbogbo agbaye tin congratulate Yoruba Nation. E ba mi gbe sita be. E ma ba mi so ni gbogbo iseju gbogbo igba. Lati iseju yi lo. Congratulations Yoruba Nation New Nation. Johnny. Even America mo man so gba ta na fe gbo ominira won awon kan won takun ni pe awon oni gba in fact ibi ti o ye ti se ba ri bi tolo ni agbara de se ra awon ilu ton takun yen di ola won ba awon ilu to saju yen di ola won ba awon ilu to dide ton so pe awon fe je ominira awon na si wa nwaju ni apapa America yen se ra awon ti won lawon o da si yen di ola o ilu won si wa nbe o o wa nbe ko to awon yen so definitely en to ba je pon rin ajo lohun orin olohun ma se dajo olohun ma da onikaluku lejo gege bi ise owo lori rin ajo yi olohun ma do onikaluku lejo nigba te ba le njajo awon eyan yin ipo tayin lorun pe ki ran yin parun ah e de wa ngbera e npa iro iro lori sirisi iro akilode mo mo yin ni ki se pe mi o le gbogbo yin lapapo yin pata tin ba ni ki si yin ni aso ti o nse iro ero olohun a ba yin e ko ri wole eni jade taye ma fi pare bo emi o rin rin ajo be yen ki lo kan mi pelu gbesi aye yin ki lo pon mi pelu bi te tin bo bi te lo ko kan mi ti o ba soro yoruba nation mo fe mo yin ni abi mo fe ba yin soro taye de ma fi pare mi o ni ba yin soro mi o ni baru yin soro taye ma fi pare tori eni keni to nta ko iran e eni keni to ni ki iran ko parun eni keni to ni ki gbe ilosiwaju ma si fun ran laye mi o fe mo re ni be ko wa laye awon to duro lori otito ato apo laarin ara wa apo o ta ba mo ara wa otito iyen na to o to dada se mo pa e daju sa ti e ba mo situation on the ground ni ile yoruba lowo lowo bayi o le gidi ara ni o ta awon eyan e de wa egbon soke a ni call kan ton fe ba soro lori ero nbe egbon soke sir hello sir hello ma e se kuse lori kan ni e se kuse takun takun mo fe ki mo mi wa to soro laipe mo fe ju won leyin ni ohun tó ń ṣẹlẹ̀ gan-gan-gan-gan nìyẹn bó ṣe ń ṣẹlẹ̀ gan nìyẹn wọn ò jẹ́ kí àwọn èèyàn gbọ́ rárárárárá wọn ò jẹ́ kí àwọn èèyàn gbọ́ rárárárárá tẹ bá sọ létí ẹ lórí báyìí pé yorùbá lè ṣàwọn ṣe fẹ́ pè lónìí ṣe ń fàájì wọ́n rí lè bá ilẹ̀ yorùbá jẹ́ kọ́lọ́ kó gbà wá lọ́wọ́ wọn ni iṣẹ́ wà kúwa gan láti ṣe ìyẹn bẹ́ẹ̀ kí mọ́mì wà mú gbogbo mídíà tí ò bá ti gbé tanọsmẹ̀tì bá gbogbo mídíà tó bá ti kọ́nẹ́tì nílẹ̀ yorùbá bá ti jìnlẹ̀ bá ti make announcement gbogbo mídíà tó bá ti kọ́nẹ́tì mọ́ kó máa jọ kájọ máa ṣe bírókásì yẹn
gbogbo media jọba ti gbe ko ni e ti simo la poro lo abi ta ba ti gba le yoba won ni wo o ti ko to je media won lai lai ni ko te ka da ma se fun won ni e toro ota wa ni won a o si gbodo foju rere wo won ko ti e ba te ba ti foju rere wo ota yi ko je keyan gberi ikani gbogbo media jọba ti jọba ti gbe announcement yen ko ma koko ni ko ni e si simo so bo ba se ma se niyan because ti ma ti to ma ti ta tu ye ina ko do da ju e so bo se wa gan niyan e se ekuse takuntakun ko ni so ko ni wa o ati kele du ma ko jo ko gba wa o iranlowo olohun la fe odun mo pe olohun wa ran wa lowo a o ni pere tiju tori ninu let me go ni ti ninu let me go ya won mi gogogo o so pe mi se rada rada wallahi ta life won bile la tilawa be ni pe gaji mo se yi ni kan ti mo se to nko to nba won ninu je ni o pe mi emi se rada rada wallahi ta life won bile la tilawa olohun le bari go o ti so ise kini ti se meji mo ni mo se rada amo chile yo baba duro oni o lo si ni gba eti e amo chile yo baba ti duro so ko de je tolohun ah e oro ti ku gbo de ti e bi di o gbo gbo lo ma gbo tori pe on taja laarin awon olori buruku yen so oni o de ko mo right from his left from my left ari pelu bi awon to njijo osi yen ari won lo tin do lo ti lo taja so ko da won ti won ti di won loju won ti ni gbo won loju because gbogbo tó ń ṣe yẹn under force ni ẹni tí ò bá ti lọ inú kan sò sọ ẹ ẹni tí ò bá ti lọ tàbí kan nípò sọ 5000 wọ́n ṣe ń treat wọn nìyẹn wọ́n treat wọn bí ẹran bẹ́ẹ̀ gan wọn bí wọ́n ṣe ń treat wọn nìyẹn wọn treat wọn bí ẹ tó lọ́gbọ́ lórí rárá so kéré gbà rè kó gbà wá ẹ kú ṣẹ́ sà. Ẹ ṣe adúpẹ́ ẹ ṣe púpọ̀. Ẹ sà. Here is Chrome Technologies Limited, live and direct from Lagos, Nigeria. We provide the following services: CCTV, system access control, fire alarm, intercoms, inverter, and so much more. Here are some of our services. We maintain, we survey, and install all these services. Here we have the fire alarm with beam detector. What this does is to detect smoke or fire and trigger a sound to every person in the building so as not to be injured with a fire. We also have the inverter system. You know, the world is going green now and everybody wants to have their inverter to power up their daily gadget. We would also provide you with network infrastructure for your data in companies, in a business organization. We also install the DSTV with the decoders. We provide you with DSTV, either Explorer or Zappa. We also have the CCTV camera to monitor your buildings. We can also do remote view for you to view on your phones, tablet or laptop. You can view anywhere in the world. Also, we also have the video door phone to monitor who is at the gate or at your entrance before the person can gain access in. You can reach us on 070-5333-08 and our email is chronetechnologieslimited@gmail.com. Admission in progress. Are you seeking admission outside Nigeria after several attempts? UCO is now admitting all nursery, primary, secondary, and university students in Benin Republic. Stress yourself no further, get admitted into any international university, and complete your studies without any delay or strike. All courses now available, including medical for university students, both hostels and accommodations are available. The admission form is 5,000 Naira. For more, inquiry contact +234913472-9617 +234803810-7933 or +229517-09002. Bọ́ọ̀sì kan nínú lẹ́ fún ìṣẹ́jú méje tí wọ́n fẹ́ kí gbogbo àgbáyé tó tẹ̀síwájú. Mo kí gbogbo wa káàbọ̀ sórí àìtìtìjí màmá wa oníbodè tó ní kọ́kọ́ rẹ̀ bodè lọ́wọ́.
won le ti ota mo ta fa laye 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 ni ta ba sere kokan to jogun nu aye re na o ba mo bi to wa lo ba n si josin an gba do se mo re ko o se mo ro so gbe na mo se tabesu lo baba mo se sabi aripo lowo yi na e ka bo sere kan e tete je baba dedeji baba pakistan baba japan gbogbo e na wa akiyan ka bo sere to mama wa esther olowun yo adupo lowo yi na la lo tun ko ta ma dupe mama lowo adupo lowo yi a cabo a cup for me, I say, Mamma, a joker, de aka, an equarrel, Laroy. I say, Mamma, I go go, and to my guests, and the guests or in Tonjalo, I go go, Mando, Poro, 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 Poroni. Mamma, Grace, Joremia Tata, I share the Pogwina Kio, a cabo, so later. I can't call bones, okay, so give me the query, I share the query. Oh, wait, that's so, no, about Shoki, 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 I tell Faguno, I don't know, I go well, Larry, you tell alone, Swala, a shake or a cabo. A bones, okay. Mo ki gbogbo le o mo ki gbogbo eyin daddy ati eyin mommy ta jo wa ni ori ikoni agbaye la ni ke ba wa ki agbaye agbaye e mo ti e daddy mo lati ke yin na ma ko mu kiki mi lati nu le ka to wa kilo agbaye ni daddy a ko lo gbogbo wa ku se ran wa ku odun ana asopolopo a de ki gbogbo eyin ta wa te eyin viewers wa ti e darapo mo wa ta jo nse eto a dupe lowo gbogbo wa a ku se ran wa Amadele leri lagbara Olorun ani kusona bi efin ati eti debe ni ayo ni tomo Olorun ayo loku wa ku ayo wa ko de ni diban je lagbara Olorun na pe wa oni kan adupe lo gbogbo agbaye patapata eyin awon mo Yoruba toko toko ta jo foko kan rin ajo menira ta gbagbo ninu ise iranse ti Olorun gbe ma wa grupo onitire ati gbogbo ti Olorun gbe le won lo ta gbagbo ninu ise iranse yen aki gbogbo wa aku ifomo niyan se aki gbogbo awon ton to ba ma sise labele awon ta mo ti amo daddy black lion adupe lowo yin eku ise iran wa onku ijinle gbogbo awon mama mama ta mo ati ti amo mommy ajakaye mommy queen b mommy brown gbogbo yin ladupe lowo yin eku gba sile wa lasiko yi te ko e ko ran omo yoruba sile ngba to le kokoko ni le ile bi ti amo ta ti bara wa eyin le dide fun lasiko yen asiko yin gogogo le dide lati gba wa lowo inira ti Nigeria ko omo Yoruba si teni ajo peru ta tin lati over 60 years ko ti to oto lati fi opin si adupe lowo gogbo yin adupe se adupe gan lowo yin a o le dupe tan o ojojumo gogbo gba papa gba ta ba wole ile ominira yen gogbo ojojumo la ma fi dupe ba se bon wa nbale a ma dupe lowo yin ni ta momi toko wa nbale a ma dupe plus ile ewosan lo fe lo ba de ta san wo ah in fact titi line line lomo yoruba la ma dupe lowo gbogbo yin most be asiko na de lomo mi wa mommy onitiri e se gan mommy iya to mo ye omo ko jo awon iya kan ti won la ni omo adupe lowo yin mommy tori pe e mo ye omo yoruba adupe lowo yin fun se takun takun te ba wa se fun irajo te ba wa rin e tori pe be se rin ati mo fun yin te fi rin oni ko se ju awon kan loju won wo bi chai plate pe o e je ma tara won tara won ni bi kon lo amo to po lorun ba yin rin ajo yen mommy e de fi ogbon yin ati ogbon lorun e fi pagbe papo e fi rin ajo yi oni ko se jo won loju amo lai pe lai rin jina awon na ma fi ogo fun olorun lori aye yin mommy e se adupe lekan si mo ki gbogbo yin mommy mi ninu le o aku ise iran wa aku bi ase je ko su wa ta je ko re wa lagbara olorun leyin ati debe a de ma je pepepepepe atawa atomo ati randiran wa adupe polo gbogbo wa bo daun pada sile e se daddy fun aye te fun mi te ba se tan ibere to awon obirin bayi te ba se tan tun pada wa bayin later you never se nbe yeah ati bere a le bere bayi daddy bayi to wa sa e te so waju alago takoko ba to se okay all right leko sin mo ki gbogbo le eto awobirin abala itawobirin lọwọ yi itamu wa fun wa leni o dabi imoran ni de tun le pe ni ojuse to ye ka wa iyawo ka ma se fun awon oko wa ibere kan ni mo ni fun gbo awa ta ti wa nile oko ibere yen na ni pe ejo se an pon oko wa le se an bu ola fun oko wa se an pon oko wa le loju ebi ni loju awon ore wa ni lawujo ni sa n fi ola fun oko wa won ni oko lade ade ori aya bibeli na so ka ma bowo fun awon oko wa nje an bowo fun awon oko wa
amo yo obirin mi kan ti e bi lasan go pe ah daddy yin ko olori buruku yen eh won ni enu eni la fin ko meje bo ba se pe na lo se ma ba to ba pe olori buruku na ni ejo ma je na ni to ba de pe le olori re ejo ma je na ni so ba kan meji na ni eje ka ma bu ola fawon oko wa baba se ko ba se gbe oko wa o na se ba wa gbe eni iwo ti ore n bi e pe ah oko en ko pe ti mo ti won to ni oloshima ni mama da lohun bo se gbe yen na to lola ore to pe lo to popo lo lo si loju e be gele la se be pe oko e so je ka ma pun won le ta ba pun won le awon to wa laye ka ti laye da wa na won a ba wa pun won le ta ba won nile bi akisa a to wa n to si wa na in fact won a tes ba won a ba wa wo won ju koja akisa lo bi gota na se ba wa wo won je ka ma pun okan wa le loju awon e won ni loju awon ore ni lawujo ni e je ka ma bu ola fun oko wa ikosi bi okunrin se kere to amo ye igba ma pe igba mi yawo le ju oko lo koko kere si yawo amo e ma ga ma toni pe tori pe mo ju lo mi o le bu ola fun mi le bowo fun koko je ran si ni bi enu ri rice bayi oko lo ko nje ade ori titi eni pokun ele mo de ma won okunrin na to awo obirin ta ba po wale awon lo yawere awon ma pon wale amo ta ba wo won le se ma gba pada so je ka ma pon oko wale o ka ma bu ola fun won bo se kon kere to abi kon dagba to e je ka ma bu ola fun won ka ma bu owo fun won eyin ni abara imo kekere ta mu wa le ni a ma ra omo mi wa na awon to tun ni experience ju awa lo ni irajo gbe yawo awa se ndide bo ni so ma ro omo mi wa mo mi lowo mo ri yen ku joko e rama ma ro yin ke ba wa da si e fun wa ni amoran bo se ka ma pon ko wa le looto aye igba kan wa naye aye awon baba wa laye igba yen won ni won kunle o lati kunle ko gbonje foko we laye sin ale ma le se to die extend but e je ka se ni we tokun ya fun pe yes iyawo mi o respect mi e ma ka ma gbo oko wa lenu oko iyawo soro ko se nkan to dara rara ti rara so mo mi wa lowo ejo e ba wa fun awon obirin ni amoran lori ba se le ma pon oko wa le e go mo mi e kaaro gbogbo ni e ma binu mi nibe soro dada bi ti mo wa wa ni doctor's office ti ba jade ma soro se ti gbo mi ni pe ko bi bani e ma binu e se go mommy grandma mommy eh onibode e ba wa gba awon obirin wa ni moran awon iyawo e ba wa gba won ni moran bo se ka ma pon ko wa le ka ma bu ola ati ola fun oko wa e se grandma si mommy ba wa available mommy grace grandma bo gba awon mommy wa wa o mo sare na awon dan le fe ka fun awon obirin ni moran at least eyin ti ju wa lo grandma le je fun wa awon moran ba se le ma po wa le ta wa na a pe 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 beyin na se pele de awon daddy wa fe mo latenu yin ti mommy grace no ba wa available mommy ajo ke ma se wa available e se gbogbo ile oruko temi grace ojo mo ki gbogbo ile mo ki awon baba wa ati iya wa e se o e pe fun wa o le leri ta tin wo na kan yin a ma de be laipe laiji agbara olohun ni nkan to dara ni mama mi ka bowo fun oko wa ka bowo kin se pe ki oko wa so oro eyo kan ka wa ma so meta le lori ibugan meji ka ma so meji le lori torí nkan tó bá ṣe àwọn ọmọ wa tá à ń bì wọn mọ máa wò wá bẹẹ ni ìgbà tí yín àwà nílé àwọn ọmọ mi tí bàbá wọn bá ti ń dé báyìí láti ibi iṣẹ wọn ń sá kúrò ní living room ni láti wọlé ní respect tán fún bàbá wọn pé dádì ti ń bọ èmi pẹlú wọn ti lè máa sọrọ lé ní ká máa ṣeré ká máa ṣe pẹlú tí wọn ti gbọ fún bàbá wọn wọn wọlé nìyẹn so ìbẹ̀rù ọkọ wa ó yẹ kó wà lọ́kàn wa bẹ́ẹ̀ náà ni ó yẹ kó wà ní ọkàn àwọn ọmọ tá à ń bí nsìn pé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún bàbá wa a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyá wa àwa obìnrin ìsìn tó kí a tó kọ́kọ́ wa tó sọ̀rọ̀ kan a ti sọ mẹ́wàá lé lórí àjàjà àwọn ẹni tó bá wá níbi tọ́rọ́kọ́bọ̀ ju ọkọ̀ wọn lọ ọkọ̀ wọn á ti di gbáàtì wọn lọ́wọ́ wọn á ti di ẹni tán fi kólẹ̀ lọ́wọ́ wọn
then bi o se ye ko ri ni pe ona le gbowo ko soke o de le je yawo lọlọrun ani oke o ko ni ni de ko na gbowo soke sumo gbo na ba gbowo awa obirin soke kin ye o ni ka ri oko wa fin o ko ye ka ri oko wa fin ka ma bọwo fun oko wa ni gbogbo ona ni gba jade sita ka bọwo fun bo je nu le gan ta jo wa ni ka bọwo fun koko wa ko ni epon lọwọ wa ka de je ka de fi kon awon omo wa na ki ko ni pe ah baba kon ni beru baba bi iya ba se nse si baba be na la awon omo ma ko ohun na ma wo tojo waju ta awon na ba de aye ti won bo se ma se soko ti won na ni be tan ba de tin bo fun awon ko wa na ko awon ko wa mo pe yes an bo wo fun won ki se pe kan ma gun wa garagara na pe eh kini kan tori pe ati da kan be si gun wa gara ko ye ko ri be kawon oko wa na kon ni owo na fa wa eni ti won ba te n soro kokuku ni down kokuku ni face sugbon ti ai face yen ki se popo mo nkan to fe so sugbon fun bi ade ori ti eje no fi bowo yin so keyin na ba ba se n bowo fun yin keyin na mo pe o da iyawo mi eyin na ke ni ko oke e mu wa mora o gege bi iyawo ke ma ma se wa sha ni gbogbo pa e se mu pada sile mo down mu pada sile e se o gbogbo le adupe mommy e se gan ma fun oran yoju te gba wa orin e tu bo pe fun wa lagbara olorun ani wa yin ti se mommy grandma anybody she ti wa available mommy e wa niyanju mommy ajo ke ade se wa ninu le o da ta wa obirin ba ti ta se bi si lasiko yi grandpa ma binu yes ma o ki gbogbo le o ese gan ni question ti e throw si wa yen question to da ni gbogbo yi kan ti mama wa grace so lo to na ni ani lati bowo fun oko wa looto ni adura lemi kan ma gba pe olorun a tubo fun awa obirin ni ore ofe e jo gogo le ma binu mi o si ni e ma binu lati le ma farada ni gbogbo igba ti a ba tin ri ikorita yen o da ka fi ife ka fi won si oko wa looto ko si bo se le ri ara ma n tiyan po ifarada ori ofe t'olorun ko tubo fun wa o da ka bu ola fun oko wa ka de wa ni kini kan emi to ma n toro idariji to ba ti eje pe boya eni oko wa lo se teyan ba ti ni emi pe e ma binu gbogbo oro yen o ma tete so nkan ti emi kan ma so na niyen pe olorun ko fun wa ni ori ofe gbogbo nkan to wu ka ma se ni abe ile oko wa e se mommy alajoke e se gan ma oro ni tan lenu mommy esther e jo se wa nu le e fun wa ni imoran laarin seju meji mommy okay ti mommy ba wa available grandpa ebi e won di bi agba ebi gereje la mbagba e ba wa fi moro ds ye ka ma pon eyin ba le wa le bo se ka ma bo ola fun yin grandpa laarin seju meji e gba wa ni moro sir e se mo ki gbogbo yin e ku eto gbogbo eyin te ti soro mo ki gbogbo yin olorun olodumare a da asa wa pada si ilẹ̀ wa ara ètò náà ni a ń lọ sílẹ̀ wa báyìí àwọn àṣà yẹn tí àṣà akómọlẹ́rú ti kó lọ ọlọ́run a bá wa dá padà nítorí pé kí ni ó fuyì fúnyàn ní ayé àtijọ́ ṣùgbọ́n láyé ìsìn àwọn àṣà yẹn ó dàbí ẹni pé awatì nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọkùnrin ni o obìnrin ni o
ìyàwó ẹ̀ gan kò jọ lójú bẹ́ẹ̀ ni ọkọ kò jọ ìyàwó lójú pé ọ̀nà méjèèjì ló fì sí. Bí a bá dá nǹkan padà ó máa níyì pàápàá jùlọ ọkùnrin ó gbọ́dọ̀ iyì tí ọkùnrin gbọ́dọ̀ fi fún ìyàwó ẹ̀ wọ́n gbọ́dọ̀ rí lára ẹ̀ lára ìhùwàsí ẹ̀ sí ìyàwó ẹ̀ nítorí pé kíni wọ́n ní bí onígbà bá ṣe pe gbá ẹ̀ làwọn aráyé ṣe máa bá pé tó o bá ní igbá ẹ̀ funfun ni ayé abẹ́ gbé ní funfun tó o bá ní dúdú ni dúdú láyé máa bẹ́ gbé dúdú yẹn ìdọ̀tí. Tí a bá fi ọ̀wọ̀ tá a bá fi ìfẹ́ tá a fi bára wa lò láàrin ilé tí èèyàn fi ìfẹ́ tó fi fún ìyàwó ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ẹlòmíì obìnrin míì a nítorí pọ́kọ́ òun ò lówó lọ́wọ́ ó dẹni ìdọ̀tí lọ́wọ́ ẹ̀. Ọkùnrin náà a níyàwó ó lè lọ sọ pé ìyàwó òun tiẹ̀ mọ bọ́n ṣe ń múra ó dẹni ìdọ̀tí lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan tó yẹ kájọ jókòó kájọ jíròrò lé lórí kíni bó ni ipò wa ṣe rí ṣé ipò olówó la wà ni àbí pò ká tiẹ̀ rí ká jẹ ká mu ká rí pé a nítẹ̀lọ́rùn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn a gbọ́dọ̀ mọ síra fúnra wa tá a bá ti mọ fúnra wa àyè tí ọkọ mi wà rèé mi ni mo fẹ́ tó bá jẹ́ obìnrin gbogbo nǹkan tó bá ń ṣe tí ò bá kún ojú òṣùwọ̀n lójú mi bí mo ṣe fẹ́ wà á fara mọ́ ni ẹ jọ máa gbàdúrà ni ìgbà kan ń bọ̀ tí Ọlọ́run á ṣètò ẹ̀ tó máa dáa. Nítorí náà ọwọ̀ tí ìyàwó máa ń fún ọkọ tó bá tiẹ̀ wá jẹ́ pé ìyàwó gan lónílọ́wọ́ gẹ́gẹ́ bí àsìkò tá a wà lọ́wọ́ yìí tó bá ní kò gbọ́dọ̀ fi hàn sí kò gbọ́dọ̀ gbé sójú pé èmi ni mo jẹ́ kọ́kọ́ mi jẹun. Tó o bá jẹ́ ìgbà tí ẹ ti pẹ́ra yín ní ẹyọ kan ẹ ti sọra yín dẹyọ kan bó bá wá sọ́dọ̀ ẹ lénìí oore ọ̀fẹ́ tó bá fi ìfẹ́ hàn sí wípé onílọ́wọ́ yẹn tó fi hàn sí ó lè jẹ́ yẹn gan ló máa dẹlẹ̀ fóun náà tó fi jẹ́ pé nǹkan wá rọgbọ fóun tó sì jẹ́ pé nǹkan tóun máa wá ní á tún wá ju tiẹ̀ náà lọ. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ pé tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà ni tó bá ń ṣojúṣe ẹ̀ déédé pẹ̀lú obìnrin ìwọ̀n nǹkan kí nǹkan tó bá ní lọ́wọ́ tó fi ń tọ́jú ilé tóbìnrin dẹ̀ mọ́ tóbìnrin bá ti mọ́ á fuyì fúnra wọn. Olúwa mi ni bíbélì ni ọkọ lórí nínú ilé fún aya a ní olúwa mi bí wọ́n ṣe olúwa mi. Nítorí náà a gbọ́dọ̀ mọ́ fúnra wa bó bá kù díẹ̀ kí àtó àjọ máa jókòó ni ọ̀nà wo la fẹ́ gbà tí kinní tó máa fi rọrùn fún wa nǹkan tó yẹ kán jọ máa jíròrò nìyẹn kò ń ṣe pé kéèyàn ṣe nǹkan kó kí ìyàwó kílẹ̀ ìyàwó lè ọ̀pọ̀lọpọ̀ lóde òní ìyàwó á lọ kọ́lé tọkọ ọdún ẹ̀ tiẹ̀ nímọ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí náà ọ̀wọ̀ pípé gbé ìyàwó ẹ níyì ọkùnrin lójú àwọn èèyàn tí wọ́n bá rí pé onífẹ́ ìyàwó ẹ wọn ò ní sọ̀rọ̀ ìwọ̀ sí wọn ò ní sọ̀rọ̀ sí tí ọkọ obìnrin náà bá ní ìfẹ́ ọkọ ẹ̀ nǹkan tó bá ń ṣe kò ní tí ò bá ti jẹ́ káwọn èèyàn ó rí àárín àwọn ọ̀wọ̀ yẹn á wà bẹ́ẹ̀ àwọn aráàta náà ò ní rí fín. Tí ẹ bá ti rí tí ìwọ̀sí ń bá sí lọ́dọ̀ ọkọ sí ìyàwó ọkọ yẹn kò dáa ó ń ba ilé jẹ́ ni ó dẹ̀ ń tú ilé ni torí ìgbà tó bá sú kan ní ẹ̀kan á lóun ò ṣe mọ́ tó bá jọ́kọ ni á ní wo máa bá tiẹ̀ lọ tí ò bá dẹ̀ tí ó lè kò nílé lọ á dẹ̀ lọ wá ẹlòmíì a lè wá ẹlòmíì níta tó bá dẹ̀ ti wá ẹlòmíì níta ní wá sílé o ti mọ̀ pé ìwọ tó wà nílé tẹ́lẹ̀ ò ní gbádùn mọ́ nìyẹn. Nítorí náà gbogbo àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ fi síse tó bá ní lọ́wọ́ Ọlọ́run ló fi sí ẹ lọ́wọ́ obìnrin tó bá ní lọ́wọ́ Ọlọ́run ló fi sí ẹ lọ́wọ́ má fi gbéraga níwájú ọkọ ẹ gbogbo rẹ ọ̀wọ̀ tó yẹ kó fún má rò pé ìwọ torí pé ìwọ ló ní lọ́wọ́ tó ń fi ilẹ̀ fún má ṣe rárá àtọ́ tó bá fẹ́ ní àlàáfíà tó dẹ̀ fẹ́ rí ojú rere Ọlọ́run torí pé kíni Ọlọ́run ló fi ètò ìgbéyàwó lélẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Nítorí náà
mo be yin mo ro yin gbogbo nkan ki nkan ti o ba ye fun obirin lati se fun oko lati fi ma gbegbe niyi ko ma se e to ba ye ki okunrin o se fun iyawo ko se fun iyawo lati fi gbe niyi o ko ma se e to se ikoko be gangan to fi to le je ki nkan ti mo so yen ko fese mule ni pe te ba ti ri je ki eniketa ko ri arin yin te ba ti je ki eniketa ko ri arin yin isimi ologo leni ti obirin ba rojo fun awon egbe a nkan ti oko ti e o se fun lo ma ba so pe o se fohun ile ndaru lo niyan bi yawo na ba de ndo ti yawo mi o ti e kuku mo nkan se mi o ti e mo bi mo se fe o na o ndale are ru lo niyan tori pe kini ti won ba ti wo yawo e oju pe tembelu na ma fi wo oju ko mo nkan se na ma fi wo ko gbodo ri be o mo nkan se o ko mo nkan se o ma je ke nikan ko mo iwo funra iwo nikan lo ye ko mo be ni obirin o je kan ti mo le se so nipa nkan te gbe kale leni e se pupo. Hello se e se gan grandpa ya e se gan sir e tubo pe fun wa adupe lowo gbogbo eyin mommy wa ati eyin dade wa te ti ba wa kopa ninu eto awo obirin ta mu wa leni o ta mu wo ni e je ka ma bola fa won mo wa baba se n bola fa won mo wa awon mo ta bi yin erbe awon owo wa o won wo wa won ko ise ati wa wa ibe la won na ti ma bere si ni ma ko je ka ja awo ko se rere fun awon mo ta bi kin fi kin ko kekere se apojuwe omo mi kan ni asiko kan ni class o ma nsun so kin to wa so mo pe leyin ta ba si ni ka ro ko lo sunu ile o fi phone sere o ma npe so wa de school nsun and or america kedere ti ko ba tin sele ma bere ni ward to sele ni won lati pe ni school pe o da pe chikile sha won mommy en logun so on logun ni so on se gba ni omo enu wo amomi o kin logun o kin logun wa to wa nsun sha bere si wa di idi nkan to fi nsun ki ma fa oro ilo jina mo ti pe awon state fun wa pe omo yen nsun ni class kọmọ awadi kí ló ṣẹlẹ ṣáwọn mọmi wa to drug ni ọdà ọpọ iná wa bóyá ó ti mu drug àbí nǹkan kan ni so gba ti ma kí má wò lẹ fọrọ yín lọ jìnà wọn wá sí ilé wa wọn wá gbà wá lálejò nígbà tí wọn gbà wá lálejò gbogbo wa jókòó àtàwọn àtàwọn ọmọ tọmọdé tí wọn sílé yín báyìí wọn bẹrẹ sí ní bèrè ọrọ lọwọ àwọn ọmọ ni o lè dá sọrọ tán bá ń sọ wọn láti máa bi àwọn tó tún jẹ àbúrò lẹyìn ọmọ mi tí ó ń sùn ní kíláàsì yẹn pé ṣé àbúdádì àṣà máa ń ná yín yẹn ní ara wọn kì í ná wọn ṣé gbogbo nǹkan tẹ nílò lẹ ń rí wọn gbogbo ẹ làwọn ń rí wọn ní ó dá ṣe dádì yín àti mọmí yín máa ń jà ṣé wọn máa ń nọra wọn wọn ṣàfẹ máa wádìí nǹkan tó ṣẹlẹ so kí má wàá fọrọ yẹn gọmẹ ni pé no dádì àti mọmí wọn kì í jà wọn kì í nọra wọn ká ní pé bí àǹkan bá yẹn ń ṣẹlẹ bí wọn ṣe bí yẹn náà bẹẹ lọrọ ṣe máa sọ mọkàn bí yẹn ṣàpèjúwe pé gbogbo nǹkan tá à ń ṣe àwọn ọmọ yẹn ń kọ níbẹ wọn lè má sọrọ o wọn lè ṣe pípá wọn ò rí àmọ wọn ń kọ níbẹ so ẹ jẹ ká jẹ àwòkọ ṣeré fún àwọn ọmọ wa ẹ jẹ ká máa pọnkọ wa lé bàbá ṣe ń pọn wọn lé àwọn náà àwọn tó jẹ àwọn obìnrin àwọn ọmọ wa àwọn náà ń kọ ẹkọ níbẹ from díẹ làwọn náà ti máa gbà láti mọ bó nǹkan tó tọ láti máa ṣe fún ọkọ so ẹyin gbogbo ẹni tẹ́tí bá wa kópa nínú ètò tòní a dúpẹ́ lọ́wọ́ yín ilé àtọ̀nà wa kò ní dáàrú ọmọ ẹ ṣe ìyá wa ní àfikún nǹkan tẹ́ ẹ sọ yẹn o inú mi dùn pé ẹgbẹ́ ẹ sọ ṣé mo lè gbóhùn sókè bẹẹni ìṣẹjú méjì lókúta ní lórí ètò yìí ẹ jọ bàbá mi àti ìyá mi ẹ má bínú gbogbo ilé ẹ má bínú o mi ò sí ń tòsí ni ìyá wa god ẹ ṣe fún ọrọ tẹ mú wá lónìí adúpẹ lọwọ ni ṣé ẹ rí gbogbo ẹyin èèyàn mi pátápátá àgàgà ẹyin ọdọ tẹ ṣẹṣẹ ń bọ bíbélì sọ pé ìbẹ̀rù ọlọ́run òun ni ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n tá a bá ti ní ìbẹ̀rù ọlọ́run ní ọkàn wa a rí wípé ohun gbogbo ayé yìí kò ní nítumọ̀ sí wa ìkejì ni wípé bíbélì tún tọ́ka wípé ó ní obìnrin rere ni adé ọkọ rẹ̀ ó ní ọkùnrin tó bá ní aya rere ó ní orí ojú rere ọlọ́run àwọn èèyàn wa ti sọ̀rọ̀ nínú ilé ṣùgbọ́n láfikún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nísinsìnyí
a ma manage ara wa ni ko si igbeyawo to rorun ile eko to lagbara ni ile eko to lagbara ti o kun fun ogbon oye imo oni ohun ta ko ma se ni wipe ka ma so fun olorun nigba gbogbo oluwa ko mi mo se oluwa ko mi mo se lori ni ajogbe yawo yi baba wa abraham sarah yawo re oluwa lo npe no matter o condition to ko wa ba wa boya ko ga ni o boya okuru ni o boya ko sowo lowo e ni o ogun wa la fe niwon igba ta ba ti fe yen o ye ka bowo fo lori o ni gege bi christ se je olori ijo be ni ade oko je so e je ka ma pon kan wa le lawujo niwon igba ta le kunle fun pastor ta le kunle fun woli be gege lo ye ka se ma pon kan wa le elomi to ba soro soko ero ipe to boya olorun o dani o le se poku ge ka to boya ko tete rowo o le mu le abowo nje mu le o ma soro odi o ye ko ri be awon kan won yi ma nfa igbe yawo ko ma tuka ṣùgbọ́n nípa ìrẹ̀lẹ̀ ọkàn àti ìpamọ́ra àti sùúrù ohun gbogbo tí ò tó máa tó ó máa ṣẹ́kù then ká kọ́ bí a ṣe ń tẹríba fún ara wa ká dẹ̀ máa kọ́ bá ṣe máa dá ní ẹ̀mí ìdáríjì fúnra wa ta bá ti ń ṣe nǹkan wọ̀nyí a rí wípé àwọn èèyàn gan wọn máa wọ ipé tó báwọn ẹni ti ń ṣe ìgbéyàwó wọn ìpó màtẹ wọn lọ́rùn àti pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ ọ̀sìn wọn máa ń gba ẹ̀kọ́ tọ́n bá ti rí ọkọ wọn ẹlòmíì bóyá ọkọ rẹ wọn ni bóyá ó ra mọ́tò fún ìyàwó ẹ ni wọn á torí tìyẹn wọn á lọ bọ́kọ wọn jà nílé bóyá ọ̀rẹ́ ẹ wá sọ fún pé tó iye báyìí lọkọ̀ ń fún un lówó oṣù tó dẹ̀ jẹ́ pé irọ́ ló pa tọkọ ò fún ní nǹkan kan tó ṣe pé òun gangan ló ń gbé bùkátà lé àwọn nǹkan wọ̀nyí ti da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó rú ìyàwó yẹn náà tí ò bá ti ní ọgbọ́n ọlọ́run tó lè fi jókòó sínú ilé ẹ̀ á gbé ìwà yẹn sójú òun ló máa fi bọ́kọ ẹ̀já òun ló máa fi máa yẹ̀yẹ́ ọkọ ẹ̀ bí ọkọ ẹ̀ ò bá ṣe nǹkan tó ń fẹ́ yẹn fún ó lè yẹ̀yẹ́ ẹ̀ níta gbangba kó faṣọ ọmọ ya mọ́ lára bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ọkùnrin bó ṣe rí lọ́dọ̀ ọkùnrin ló wà lọ́dọ̀ obìnrin ẹ jẹ́ ká máa farada fúnra wa ọkọ mi tó bá yọ ẹ̀ṣẹ́ sí ìyàwó ẹ̀ báyìí ẹ rò wípé ó lọ sí orí fíìdì ni bátú fíìdì ni ó máa sọ ìyàwó di punching bag ni bí ìyàwó bá ń ba sọ̀rọ̀ láàrin èrò ó máa ṣọ̀nù ẹni só bó ṣe wà lókùnrin ló wà lóbìnrin ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn ẹjọ́ mọ̀rọ̀ yẹn ẹ máa farada fúnra yín ọlọ́run á wà pẹ̀lú wa o ilé wa ò ní dàrú o ẹ ṣé o a dúpẹ́ lọ́wọ́ yín mo dánu dúró ń bí. Ẹ ṣe mọ́mì dádì Rájí ẹ̀yin náà ẹ ṣe gànṣà fún àsìkò tẹ́ fún wa lórí ìtàn àwọn obìnrin a dúpẹ́ gan-an wa kópa níbẹ̀ a ó tún máa kàn sí yín ní ọjọ́ Monday ẹ ṣe púpọ̀.
Congratulations, Yoruba Nation, New Nation. Yoruba Nation, New Nation. Eba mi hashtag, eba mi pariwe sita. Eba mi gbe si waju te anu. Ipe o ti bo si gbogbo agbaye. O ti wo Committee of Nations lagbaye. Gbogbo agbaye tin congratulate Yoruba Nation. Eba mi gbe sita be. E ma ba mi so ni gbogbo iseju gbogbo igba. Lati iseju yi lo. Congratulations, Yoruba Nation, New Nation. Johnny, even America, mo man so, gba ta na fe gbo ominira won, awon kan won taku ni pe awon oni gba. In fact, ibi ti o ye ati se ba ri bi t'Olorun ni agbara de, se ra awon ilu ton taku yen, di ola, won ba awon ilu to saju yen. Di ola, won ba awon ilu to dide, ton so pe awon fe je ominira, awon na si wa nwaju ni apapo America yen. Kera awon ti won lawon o da si yen di ola o ilu won si wa nbe o o wa nbe ko to awon yen. So definitely en to ba je pon irin ajo lohun orin olohun ma se dajo olohun ma da oni kaluku lejo gege bi ise owo lori irin ajo yi olohun ma do ni kaluku lejo nigba te ba le njajo awon eyan yin ipo tan lorun pe ki ran yin parun ah e de wa n gbera e n pa iro iro lorisirisi iro akilode mo mo irin ni ki se pe mi o le gbogbo yin lapapo yin pata tin ba ni ki si yin ni aso to n se iro ero olohun a ba yin e ko ri wole e ni jade taye ma fi pare bo emi o rin irin ajo be yen ki lo kan mi pelu gbesi aye yin ki lo pon mi pelu bi te tin bo bi te n lo ko kan mi ti o ba soro Yoruba Nation mo fe mo yin ni abi mo fe ba yin soro taye de ma fi pare mi o ni ba yin soro mi o ni ba ru yin soro taye ma fi pare tori eni keni to nta ko iran e eni keni to ni ki ran ko parun eni keni to ni ki gbe ilosiwaju ma si fun ran laye mi o fe mo re ni be ko wa laye awon to duro lori otito ato apo laarin ara wa apo o ta ba mo ara wa otito iyen na to o to dada se mo pa daju sa ti e ba mo situation on the ground ni ile Yoruba lowo lowo bayi o le gidi ara ni o ta awon eyan gidi o sise ba won o ta awon eyan gidi gidi ni ti o ye ko wa nle Yoruba ki la lo de to fi wa nle Yoruba emi mo ni ki se pon so fun mi mo mo ni pelu eri lowo pe ko gbodo si osi nile Yoruba. In fact mo mo de bi pe ko gbodo si ni apapo bi ton pe nile Nigeria mo mo de be mo mo asiri yen de be ki wa lo de ton wa ni pe ko mo Yoruba ma lo eyin wa n ta ko mo Yoruba ko buru e continue ko si ise to le ran yin o omo Yoruba n lo le a de ma gbere ijoba. A máa bẹ̀rẹ̀ ìjọba láìpẹ́ lẹ́yìn jù torí pé ohun tí ọlọ́run bá ti ṣe àbí èyí tí ọlọ́run fọwọ́ sí ẹ̀dá kan ò lè yẹ kódà wọn níyẹn kínní ò lè yẹ ẹyin tí ẹ ò tí ì sọ̀rọ̀ kì í ṣe àníkẹ́ sọ̀rọ̀ pàṣẹ ẹ̀kan fi kínní síta náà ni a sì lórí ọ̀fẹ́ ju ìṣẹ́jú méjì lọ. Òtí ìṣẹ́jú méjì ò bá tó wa àtó bá ti àárọ̀ la fún aláya àdéhùn ìṣẹ́jú mẹ́wàá bí ogún ìṣẹ́jú wa kódà pẹ́lú wákàtí kan ọ̀kẹ́ bọ̀ lé ní orí ọ̀fẹ́ ta ní ìṣẹ́jú méjì ni ẹni tó bá faramọ́ ìṣẹ́jú méjì ni gbogbo ń sókè o. Mo fi gbogbo lé àpéjọ mẹ́ta mo fi ìyá mi àtẹ̀yìn bàbá mi má bínú pé voice mi ṣe bákan mo kí ẹyin tẹ̀lé ń bá wa o. Wọ́ọ̀ṣì èso wa àìtètè jí mo fi ọlọ́run kí gbogbo wa kò ní sún wa kò ní lọ́la mo kí màmá wa dúpẹ́ onítìrí tí mo fi tọwọ̀tọwọ̀ pè ọlọ́run ló pè onítolúwa nílé àti ẹ̀kún rẹ̀ ayé àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀ oníṣẹ́ kì í jẹ́ kíṣẹ́ ti bàjẹ́ èmi nígbàgbọ́ pé iṣẹ́ yóò ní díbàjẹ́ ti di ṣíṣe. Ìtẹ̀síwájú ìlọ́pàá kristẹni mo kí gbogbo wa nínú ilé
mo ki wa ni ti olorun mo ki wa ni ti olorun wa laye olorun o ni fi wa sile to ni si wa ko ni rewa ma ja se rewe si e ma ja gbo ohun ti awon eyan so nipa nkan ti a de so nipa ro obirin wa lo kure wa lo obirin na ta ba ti bara wa ni ife se papo ninu ile ko ni ti gbo mi si omi oto ise la ko ja ofin olorun ko jo ko tun bo fife taarin awa mo yoruba o se koko ta ba bere ijoba wa bo ife se koko ati oto o se koko nitori pe inu jin so olorun ni fi gbogbo wa sile mu ni kin ti wa ni e ma binu bo tojo meta ti mo ti wa si ori eto eje ma binu tori olorun ma dani duro bayi na Eshe Ijoba emi loke ijoba oran odidi le ngbina mo baba lowo baba fina le npe fina aye npariwo ilu odu baba ndira ogun ijoba ti ori tara ilu ero to fe jagun ti o kokoko ko gbogbo omo nigeria ti nbe ni nije iwale to fe gbogbo para ilu edanu baba se ti seto kole te gbalejo awon refuji to ba ta logun si se ti seto onje sile to je tori bogun ba fon oju to dandan ni kasa wa be ni o ba fogun jale won ki a ni won aya wale onku arijagba baba democracy baba e ko wa si enle se ko wa se daye laye abasa lojo ti tabi ola fi ku si gbe ologun buhari do ni gbese laye ijoba e to re koja are e ku rojo abo nigeria o roko ti ya ya ti be ni le yo e ku rojo Ichu ti ti wiwa agbado je ra loja Gogo ja omode koko e lo ti wiwa repete
I'm not sure to feel like this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if you're going to be able to do this. I'm not sure if the month of December. They were talking about the first major to follow. And for the senior nurse, and let's say, Umpo, it's United Nations, the Umpo. But we have found one, so we're looking around at the register and saying, we're Umpo. Let me yell out the way, I'm going to go out United Nations. Quick, you, United Nations, contact, call the site, yes, I'm going to go bye-bye. I'll ring up for the other matter only. Maloni, I do pay a premium, so Ria call you while at Taro, Shedda, Suala. But him was Soloni, Yoruba, Kishere of Fulani, Tabama Bear, Book Boy, Tan Quarola, Jacoya, Cotte, Cotte, and Bacon, Lenny Cannon Lagoon, allowing you, Bow, when you book, carry down your book, 88, what didn't I go for William Cosetti? Oh, my boy. I don't know about him, but no one singing. Killer at the Bunker Gabby, a good idea, she ended at the bomber. My boy, Yamo, your boy, like bow. Only what you call you by the honor of the seven and belly, because you're about to go almost ready by almost ready at the way you buy, you're not going anywhere. If I shall kiss it at that. Bad is you're not going on, so what? Can you initiate for life, Prince Raji? Putting a point for life to our answer. And like Joe, I'm going to think we tell you my answer. And like Joe, name my joy, I'm going to think Pokuma, Kay and Wally so. Whatever, I might be no Yoruba Michi, my book, Agbasi. What time, Sonny, we pay? We are catching the one, la, friend, Tippy, ya, by Jay. It's just your way, ya, Jay, and with my mate, my sorrow, when you book book more. The body, I told John, let you buy a Okoja penny. But I want your territory, one ya. Only the honor and talon jar in Kuliam. She wants to go to allow your mamma. Olé sun ko le da won. Ya se Olorun. Mi ra yi ma ko akure yi ya mo re. O se do e wa bi se mo ja lo re. Bo se ko ri ni a dupe. Are bubu ka ka ma yin Oluwa loko. O ni e fi ope fun Olorun. Tori to se oni tori te anu re duro titi lai lai lai. Igbo kipo tale wa ka ma dupe loto o o gbogbo laye o nbe lowo oluwa o ka wa beluwa ko ba wa se ta wa baba re le du mare ba wa se ka aye wa adoro igba wa adara kale aye wa I'm going to go to the hospital.
ide ya ma yoruba ko se wu ala fi ya yojoba yoruba yoruba yojumo kokore para ho yoruba yoruba dewe ka gwa ebe laruge eni ero ni bole lo si alowo yin ani na jo ibuno lo ipa se o ba wa lori o ke o petele ana sori lede yoruba ana sori lede yoruba odudu wa ni awano eko beru Ole aeri pelu wano, awa gani waka, kuse wupu wano juano, dodudu wati ya wano. Ayini akoko wa lojo eni kan koko dagona wara toni wa komani be lori le eti awano ero hale ese mama bisra oje won fi awon atejade kan sita to nsalaye bi won se ba won se ngbiyanjo ni orilede wa mo fe boya ta ba ma le gbo won to ba clear enough ah mi o de ko gba koko pupo aye ka gbo to ba jade sita gbọ ile tele tele ade ti play bo mo kan ni pe ara wa ni mama bisola ojo ise to ba re nse ba se le fun won ni support ni pe ka gbese ti gbogbo wa ise eje ke a lo bere si se eto adura fun ni seju kan kekere bayi e farabale ma binu awon eto to wa nbi mama lo mama bo na ni Lord to mercy.
ni ka gbo pele oja meji tori mi ni pada wa sibe mo leni leyin agbo orun ti mama wa so recently leyin yen a wa gba adura e ba wa farabale se. Here is Chrome Technologies Limited, live and direct from Lagos, Nigeria. We provide the following services: CCTV, system access control, fire alarm, intercoms, inverter, and so much more. Here are some of our services. We maintain, we survey, and install all these services. Here we have the fire alarm with beam detector. What this does is to detect smoke or fire and trigger a sound to every person in the building so as not to be injured with a fire. We also have the inverter system. You know, the world is going green now and everybody wants to have their inverter to power up their daily gadget. We would also provide you with network infrastructure for your data in companies, in a business organization. We also install the DSTV with the decoders. We provide you with DSTV, either Explorer or Zappa. We also have the CCTV camera to monitor your buildings. We can also do remote view for you to view on your phones, tablet, or laptop. You can view anywhere in the world. Also, we also have the video door phone to monitor who is at the gate or at your entrance before the person can gain access in. You can reach us on 070-5333-08, and our email is chronetechnologieslimited@gmail.com. Le ka bere adura ni porewu wa yo gbo oni ake pe mi ma gbo abi je ko be amu ti e wa muted awon ko to nlo lori sisi lori network mi o po gan mi ma salaye bi mi o de rai that it email fix one right now but amu ashi tu baba ashi gba na ni adura ti bere bayi awon mi gold abi ele mi na to ba ni mi se olorun e fún wa ní ìṣẹ́jú méjì láti fi yin ọlọ́run lógo lẹ́yìn àdúrà wa bẹ̀rẹ̀ tó bá sì di àkókò ìgbẹ̀yìn àdúrà ẹ má fọ ọ̀rọ̀ ipò pàápàá jùlọ tá a bá ní lórúkọ jésù olúwa ẹ̀yin tí ẹ máa ń gbé àdúrà ga dáadáa mo dúpẹ́ lọ́wọ́ yín bọ̀ tá a bá ti ń ṣètò báyìí tó ti wà lórí àkókò a ní sọ pé jẹ́ kó dúró bẹ́ẹ̀ ló wá ràn wá lọ́wọ́ gbogbo ẹ̀ tẹ́gbọ̀n láti jẹ́ iná lọ́lọ́run gbọ́ ó di ẹ̀sìn lọ síbi àṣẹ so kò sí kékeré àdúrà tó bá pọ̀ olúwa máa gbọ́ tó bá kẹ́rí wa máa gbọ́ dẹ́fọ̀ tá a bá ní ká ṣe ṣókí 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 yóò wà òkè ìgbà míì àfagùn àbí ìgbà míì àgẹ kí ó ẹjẹ ká fara balẹ ibi ni ẹmí àwọn wòlíì a máa forí balẹ fún àwọn wòlíì ẹgbóhùn orin ọpẹ sókè lẹyìn yẹn ìmídẹgbẹ abẹrẹ àdúrà wa. Má ṣe máa bá wa gbóhùn yìí sókè má. Hello ma. Yes, mommy. Dadi wa ka to wonu adura lo ni perewu. E je ka fi prayer points kan ikun o. Ogbo awon gomina le Yoruba. Ti won je gomina ni le Yoruba mejejo. Ti won pinu wi pe ohun gbogbo to ye ka wa mo Yoruba, ka deba. Ka mo mo Yoruba ka ma lu. Ton pinu wi pe to won ma ta gbogbo e fun Chinese. Ki joba Adele to de. Bi won tin gbero yen lokun atawon ati gbimo won. Olúwo Olódùmọ̀rẹ̀ kó fi ìjì ìdààmú kó fi ìdààmú wọn. Ìjì ìdààmú wọn lọ́wọ́ ọṣẹ́ pàápàá kó ṣe wọn lọ́wọ́ ọṣẹ́. Kó fi ìdààmú wọn ìjì ìdààmú tó bá rí ìdààmú dádì. Ìjì ìdààmú tó gbóná kọ́lọ́run kó sọ kalẹ̀ látọ̀run kó fi ìdààmú wọn àtàwọn àtìlé wọn. A gbọ́ ohun àdúrà bẹ́ẹ̀ sókè ká fi kún àdúrà wa. Tí ẹ bá ti gba point márùn-ún yẹn tán, kẹ wá fi hàn sí point six ká tó ṣòro ọ̀fẹ́. Tẹ̀síwájú. Ṣé wa ya wa. Instagram ẹ bá wa gbóhùn yìí sókè. Ṣé mi. Bẹ́ẹ̀ ni mọ́mì. Ok. Àwa ń yọ ọ́ lọ́wọ́. Àwa ń tẹ́wọ́ rẹ pé.
I tete gi talk show baba wa yan o Guru Enira 2022 wa fogo foruko re lori mama wa ske mi piri aso pe ese o awa yan o no no awa yan o I hear, awon mi ro je won wi pe awon mi ro je won wi pe I want to go to the house. Don't know the lady while you're about to talk well, though, Baba. I saw that show. I want you, Baba. Olorun ton gbe ni jogun jogun iwo lo pe ye Olorun awon baba wa iwo lo pe ye Olorun omi ni ra 2022 iwo lo pe ye Gbogbo omo etete gi talk show patapata nile loko leyin odi afogo foruko re tori pe o se wa lanu apolongo re baba wa ti le wa se wa lanu apolongo re baba se ni lanu te korin Oh, she was a little. Oba to tun wa sile ninu igbekun Nigeria. Thank you Lord. Olorun to ra wa pada ku oloko eru pelu agbara eje re baba gbe oga. Adupe lori mama wa Chief Mrs. Modupe Onitiri.
àtàwọn àtìlé wọn. A dúpẹ́ lórí gbogbo àwọn alábàṣiṣẹ́pọ̀ pátápátá. A dúpẹ́ pé ẹ ṣe o. Bàbá Jésù Kristì, ní wákàtí ní ṣe ọwọ́ rẹ̀ kẹwàá, kí gbogbo ayẹlẹ mọ́ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ jẹ́ Thank you, Jesus. Almighty God, that is your name. Hallelujah. You will never share your glory. Igi gbọ́nyọ̀ o, era ń gbé ọ̀gá bàbá wa. Omi àti ìjì àti afẹ́fẹ́ fi ṣe ìyanu rẹ̀ hàn. A gbé ọ̀gá yìn ọlọ́gọ́. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ò bàbá wa. Wọ́n ń dúpẹ́ láti wákàtí títí di ọdún tó ń bọ̀ kò tó pọ́n fún oore rẹ lórí òmìnira. Àwọn kan sọ pé kò lè ṣeé ṣe. Àwọn kan sọ pé ó máa ṣeé ṣe ṣùgbọ́n àwọn ò gbàgbọ́n. Bàbá àti Ọlọ́run wa, o gbọ̀nà ara, o gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run àgbáyé agbé ọ̀gá. Ọlọ́run àtìlẹyìn wa agbé ọ̀gá. Almighty God, that is your name. Adari gbogbo ogo sodore sodore Adari gbogbo ogo sodore Olorun to jogo ni gbeni Adari gbogbo ogo sodore Ní orúkọ Jésù Kristì, Olúwa àti Olùgbàlà ní àyìn, Olúwàgbà ẹ̀yìn àti ọpẹ́ wa. Àmì lórúkọ Jésù. Ṣímùtà. Ẹ jẹ́ ká gbé ohun àdúrà wa sókè, ká sọ fún Ọlọ́run pé gbogbo ẹni tó fẹ́ kí ìjọba tí kò fẹ́ kí ìjọba Yorùbá kó bẹ̀rẹ̀ ní kíákíá yìí, kí Ọlọ́run rọ òjò iná tó gbóná lé wọn lórí. Ẹ jẹ́ ká fi àdúrà. Ní orúkọ Jésù, ní àpẹẹrẹ jẹ Jésù, ọbọlọpọ nípasẹ gbọdọ lọtara bẹbẹ ní wákàtí Olúwa àfọlọpọ ọkàn tó ní òkú jẹ kí ẹjọ ìgbà kó wá sí ìmúṣẹ. Bàbá wa ni ọ̀rọ̀ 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 ọ̀rọ̀
Ẹ jẹ́ ká gbé ohun àdúrà sókè ká sọ fún Ọlọ́run pé kí áńgẹ́lì Gabriel kó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára, kí ó sì ṣe ààbò fún màmá wa onítìrí, kó ṣe ààbò fún àwọn adelé wa, kó ṣe ààbò fún àwọn akọgun wa ní ìpínlẹ̀ méjèèjọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ jẹ́ Jésù Kristì, kó máa ṣe lórí màmá wa, ẹ jẹ́ Jésù Kristì, kó máa ṣe lórí ọkọ̀ ọ̀gbun wa, ipa yẹ kó máa ṣe ká wọn, ọ̀gbun wa kó ṣe.
Ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu baba wa tonoro la Obasanjo, Sangodele, Akintoye, awon woleke ati awon afa ibi ti o fe ki omo Yoruba ko gba ominira ki Olorun ko doju ko gba won kan. Won na won ni fe ki rajo iko bo si Olorun ko doju ja kan je ka so di adura ni orugo Jesu. Gbogbo kan ti o fe ki a ri ki Olorun ko doju ja kan je ka so di adura ni orugo Jesu. Gbogbo kan ti o fe ki a ri ki I'm going to go to the hospital.
Kí o si se idajo fun awon to so wi pe Yoruba ko ni bere ijoba Adele e je ka so di adura ni orukọ Jesu Olúwa
E je ka so fun Olorun pe ki emi mimo ja fun wa pelu ina ati ara lati orun wa ki Olorun ba gbogbo awon alagbara to wa ni ile agbara ja pelu agbara to fin je Olorun e je ka so dura ki over Jesus Christ ma ke me wa fi emi mimo ja ko ja fun Olorun ja ko wa ko ja gbogbo awon ta wo gbogbo awon ko ni de la pe le la agbara ko fa so ja agbara mo e o Amen. Ejeka so fun Olorun lori gbo awon gomina ile Yoruba ton ko to pe awon tun mo pe ijoba yi ti duro awon wa fa sare ma ko hun ni omo Yoruba ta fun iran miran ejeka so fun Olorun pe bo gba ni ero omi ara won eje ara won Olorun ko fi ma gbe won de ero gba won lori ran mo Yoruba Olorun ko ma baje mo won lowo e je ka so di adura ni over Jesus Christ ma ke mi mo Ola Baba je kon gbe ti ju
igbe won de ati awon atomo ato gbogbo ta fowo yoruba kojo o do fi doju ogun kan won ni orupo jesu oluba ami oro jaya tefe ori be o se be ko yi pada jesu oluwa wa ami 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 orupo jesu e je ni mama ati baba te ba tin gbadura ni ile e je ka ma sami then e je ka ma pase ori enu ase wa lenu gbogbo wa ma lase ni wa e je ka ma pase e te si waju iya won okunrin ni obirin ni o ba ni joye ni baba lawo ni afa ni eni yo ko je ni danda to le so pe to fe na wo ibi abi o fe ma fi ku we ni kankan wa ka so fun olorun wi pe bon tin gbimo na lowo lowo ko olorun ma gbele won lori atomo won atawon atile won ko olorun gbele won lori gbogbo ofa ton ba ta lohun losan lale ko olorun ma da pada le won lori tori pe ise ti aran iko ki won iko olorun lo pe wa to ran wa ni ise Olorun ko darapo mo wa ko ro wa ni agbara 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 ina yesu owo ajo le ka ti owo ikan le ka ka ma se fe mi wa rin ajo yi ka ma se fe mi opo eni ba lo ma di pe ogun si wa o fe mi ara re ji olorun to ni ise o ba wa kod won
yes. Ọba ni kí o bá ṣe ń bọ̀ ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ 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 ọ̀p
Bon wa lori ile kile ton te ko ba gbona mo won. Amen. Bon mu omi omi ko ba se lo si won. Amen. Amen Jesus. Bo je ti won ba nje ko ma gbodi lara won. Amen. Amen Jesus. Loruko Jesus bi an so Olu agbohun loju won. Amen Jesus Christ. Ai mi si mi ko je ti won lati se lo. Amen Jesus. Loruko Jesus ai ni bale okan o je ti won lati se lo. Amen Jesus. Gbogbo wa ta duro dede latori mama wa te fi se asaju fun ise yi pe ka tesi waju loruko Jesus gbogbo agbara bi ina ta ti pe bi pe ka fi yi wa ka agbara ina e to deru ba ota e ti na o le mo nitori pe kini ti to ga gbona ti bi ina bi an ba so mo wa ki ko je pe kan do do wa kan ti kara won ti ma gbona kara won gbona so mi Jesus mi Jesus agbara bi ina olu afi yi wa ka amen e to deru ba ota olu afi yi wa ka amen e to deru ba ota olu afi yi wa ka Amen Jesus. Se lagba lodo yin tori pe oba lase ni wa. Je ti so loruko Jesus e ma ba wa fo tete. Amen Jesus. Mo ni baba e fi o tete. Amen Jesus. Loruko Jesus e fi o tete. Amen Jesus. Ai pe laiju. Oboro pe lowo ka fi sile ko ka wole. Amen Jesus. Mo ni baba e fi gbo na lowo ka be lowo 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 ni yen ni lowo lowo ta duro ni. Kokoro te ti gbele wa lowo bayi ti awon odale won ni ka ba silekun loruko ni agbara yi loruko Jesu e fi ti wa ka amen Jesu Christ e fi ti wa le ka silekun amen Jesu Christ mo ti fi ti wa le ka silekun na amen o Jesu ase ni ati so o ti ri be o ti se be ase orun ti gun Amen. Ti se ita mi loni ase ti gun gugu e patapata adupe lowo baba nitori pe ti se fun wa gbo ni foruko yin loke orun. Hallelujah. Amen. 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 Hallelujah meje. Hallelujah. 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 Technologies Limited, live and direct from Lagos, Nigeria. We provide the following services: CCTV, system access control, fire alarm, intercoms, inverter, and so much more. Here are some of our services. We maintain, we survey, and install all these services. Here we have the fire alarm with beam detector. What this does is to detect smoke or fire and trigger a sound to every person in the building so as not to be injured with a fire. We also have the inverter system. You know, the world is going green now and everybody wants to have their inverter to power up their daily gadgets. We would also provide you with network infrastructure for your data in companies, in a business organization. We also install the DSTV with the decoders. We provide you with DSTV, either Explorer or Zappa.
We also have the CCTV camera to monitor your buildings. We can also do remote view for you to view on your phones, tablet, or laptop. You can view anywhere in the world. Also, we also have the video door phone to monitor who is at the gate or at your entrance before the person can gain access in. You can reach us on 070-5333-08, and our email is chronetechnologieslimited@gmail.com. Admission in progress. Are you seeking admission outside Nigeria after several attempts? UCO is now admitting all nursery, primary, secondary, and university students in Benin Republic. Stress yourself no further, get admitted into any international university, and complete your studies without any delay or strike. All courses now available, including medical for university students, both hostels and accommodations are available. The admission form is 5,000 Naira. For more, inquiry contact +234913472-9617 +234803810-7933 or +229517-09002. Ejeka Moyi. Orúkọ mi ni Karen Barber, ṣùgbọ́n orúkọ mi Yorùbá tí mo ti jẹ́ tipẹ́tipẹ́ ni Ajike Okin. Mo sì tún ní oríkì, ọ̀pọ̀lọpọ̀ oríkì tí wọ́n fún mi nígbà tí mo fi wà ní Nàìjíríà níjọ́ ọ̀hún. Ẹ sọ fún mi nípa ìgbà tí wà ní Nàìjíríà tí ẹ fi ń ṣe olùkọ́. Mo kọ́kọ́ lọ sí Nàìjíríà láti ṣe akẹ́kọ̀ọ́. Lẹ́yìn ìgbà tí mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí fún oyè kẹta kángbe ni PhD, nígbà tí mo ti ṣe yẹn ni mo di olùkọ́ ní Fásitì Ilé Ìfẹ́. Fásitì ni iléèwé gíga jùlọ, University. So mo ṣe ìdánilẹ́kọ̀ọ́ mbẹ̀ fún bí ọdún méje sí mẹ́jọ. Ẹ̀ka ẹ̀kọ́ tí mo wà nígbà yẹn ni literature àti èdè Yorùbá. A sì ṣe gbogbo ìdánilẹ́kọ̀ọ́ wa lédè Yorùbá. Gbogbo ìwé àròkọ ti àwọn akẹ́kọ̀ọ́ kọ èdè Yorùbá ni wọ́n lò. Gbogbo ìpàdé tí a ṣe bíi staff meeting Yorùbá la lò. So ó jẹ́ àǹfààní pàtàkì fẹ́mi láti máa kọ́ Yorùbá sí. Kí ni ìmọ̀ràn tí máa fún àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáyé nípa ká máa kọ́ Yorùbá, ká máa sọ Yorùbá, ká máa kọ́ Yorùbá? Nǹkan àkọ́kọ́ tí n bá wí ni pé kí ẹ má jẹ́ kí èdè yín parun. Ẹ má jẹ́ kó lọlẹ̀. Ẹ gbìyànjú àti máa sọ Yorùbá káàkiri, àti máa gbọ́ Yorùbá káàkiri. Ẹ bá lè rí ìwé kà tó jẹ́ pé ìwé Yorùbá ni, àǹfààní ńlá ló wà ńbẹ̀. Àti pé ẹ bá lè wo fídíò, fún àpẹẹrẹ eré orítàgé, fídíò drama lédè Yorùbá, àǹfààní pàtàkì nìyẹn láti túbọ̀ máa jẹ́ kí èdè yín pọ̀ sí. Ẹ ṣeun gan ni. Kí lorúkọ ẹ? Ọmọ lẹ́wọ̀n ọdún. Ọmọ ọdún mélòó ni ẹ? 24 years. Ọmọ ìlú wo ni ẹ? Kí ló wà lọ́wọ́ ẹ yìí? Milo. Kí ló wà nù Milo? Igbó. Igbó àti kí ni? Ẹ? Igbó. Igbó báwo ló ṣe dọ́wọ́ ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló gbẹ débi? Mo ṣe birthday. Ẹ̀hẹ́. Ẹni tí mo, àwọn tí mo invite ló wà tà ńbẹ. Ó wà tà. Èlò ló máa ń tà? 1-5. Èwo ló ń tà 1-5? Mi gbogbo ẹ̀, ẹyọ kọ̀ọ̀kan. Ẹyọ kọ̀ọ̀kan. 1,500 naira. Kí ló máa ń rọ̀ sínú ẹ̀ tó fi ta mílíọ̀nù ẹyọ̀kan 1-5? Igbó ló fi ṣe. Igbó ló fi ṣe. Ó wá kó wá síbi birthday ẹ. Kí ló orúkọ ọ̀rẹ́ yẹn? Fífẹ́. Fífẹ́. Kí ló wá ṣẹlẹ̀ tó gbé ẹ débí báyìí? Wọ́n jà. Àwọn olóńjà.
ife ati motun lo nja ki lo faja won won ti nira won sin tre tele kini fe yen kini motun ma nfa nti e siga ki loruko e sile ife oluwa oribo ise ti e ki loruko e sile ife oluwa omo odun melo ni e 27 years omo oluwa ni e ibadan ki lo sele ki lo wa lowo eyen Milo kush. Kina vi se Milo kush. Local weed. Kilo je local weed. Igbo. Igbo ba le se ma nse. Ba o le se ma nse. Won se ma da po. Just talk to me. Ba o le se ma nse. Won se ma da po. Ba o na se nda po. Do it very well. Eh? Mo se mo kokan ma da po. Ton ba wa da po ton kan ba o na se ma se to fi ma ri ba. Ma sile pelu ayo. Eh? O ma sile pelu ayo. Pelu ayo. Ele lo le tayo kokan. Oh, o ti ben 1,500. Le ma tayo won be. Lo ma tayo. E yo kan. Ki kilo wa sele, kilo gbere mi bayi. Won ma start ni party ore mi. Party ore ton ti wa ta Milo Gush abi. Ki loruko e. Ori ba won to ku sese. Ki loruko e. Dashukura. Mu dashuru. Shukura modun melo ni e? 27 years omo ilu o ni e Oyo State ki lo wa lowo eyi Milo Kush ki na nda sinu Milo Kush ki na fi mix e Igbo ki lo sele bawo lo se dowo e ki lo sele awon lo nta raise it very well ki lo ruko en to nta Fife. Yeah. Ki lo wa sele lana ki lo gbe yin debi. Ore wa lo se party ajelo. So won de je ta won sira mi ato kon si lo ni ra won sun tele tele. Okay. Ele lo nte yo kan mi lo gush. Awon ni ma pa ni ya kon fa bi won pa. 15. Ki lo ma nro sinu e ba lo se nse. Ki mo to se ma nse mi mo. Bo ki lo ma wa nbe. Milo ati Igbo. Ki lo ruko yin mo mi. Abosede Ogun dipe omo odun melo ni e? 27 years. Ki lo sele? Ki lo wa lowo eyi? Milo Gush. Ki lo sele? Bawo lo se dowo e? Fife lo nta. Okay. Ta lo je fife? Fife ati ife. Lo nta. Ki bawo na se ma se ki lo ma nfi sibe? Elo no man ta. 15 no man ta. Non ta yo kan. 15 won ta yo kan. Abi ki lo wa gbe debi. Emi ati emu pa je ni pa ti o de to ja mi ajo joja. O de give dem for report. Okay, but to wa report. Won o ge eje ejoja. To ta lo ge ohun je. Emi no ge je igba. Won no ge je pada. Bo party won no tin ta mi lo gushi e. Birthday si won na lo abu lo be. Iwo na lo be. For kini won fan be? Eh? Oga. Ah, en this to video. Kini won tan be? Ni won fa. To click on this add money. I'm not able to give it ahead. Yeah. So you now okay, click here. And I will tap here. Yeah, exactly. Okay. So once you tap, it will say okay, which amount? Whether it's £5. Let me click again. That's another okay. £10 is okay now. You've already said to her, put £10. £110 and everything. I may not send this one. Congratulations, Yoruba Nation, New Nation. Yoruba Nation, New Nation. Eba mi hashtag, eba mi pariwo sita. Eba mi gbe siwaju tanu. Ipe o ti bo si gbogbo agbaye o ti wo committee of nations lagbaye gbogbo agbaye tin congratulate Yoruba Nation e ba mi gbe sita be e ma ba mi so ni gbogbo iseju gbogbo igba lati iseju ilo congratulations Yoruba Nation New Nation doni iwo America mo ma so gba ta na fe gbo ominira awon kan won taku ni pe awon oni gba in fact ibi ti o ye ati se ba ri bi tolorun ni agbara de se ra awon ilu ton taku yen di ola won ba awon ilu to saju yen di ola won ba awon ilu to dide ton so pe awon fe je ominira awon na si wa waju ni apapa America yen
Kẹ́lá àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn, díẹ̀ ọlá o, ìlú wọn ṣì wà ń bẹ́ o. Ó wà ń bẹ́ kò tó àwọn yẹn. So definitely, ẹni tó bá jẹ́ pọ́n rìnrìn àjò lòun ò rí, Ọlọ́run máa ṣèdájọ́. Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ owó ẹ̀ lórí ìrìn àjò yìí. Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́. Nígbà tẹ bá lẹ ń dájọ́ àwọn èèyàn yín, ipò tẹyin lọ́rùn pé kí ìran yín parun. Ẹ̀dẹ̀ wá ń gbéra ẹ̀ ń pa irọ́ irọ́ lóríṣiríṣi irọ́. Àkílódé mo mọ̀ yín rí ni. Kì í ṣe pé mi ò lè gbogbo yín lápapọ̀ yín pátá. Tí n bá ní kí n ṣí yín ní aṣọ tí ò ń ṣe irọ́. Ẹ̀rọ ọlọ́run á bà yín. Ẹ kórí wọlé ẹ̀ ní jáde táyé máa fi parẹ́. Gbọ̀n èmi ò rin ìrìn àjò bẹ́ẹ̀ yẹn. Kí ló kàn mí pẹ̀lú ìgbésí ayé yín? Kí ló pọ̀ mí pẹ̀lú ibi tẹ́ ẹ ti ń bọ̀ ibi tẹ́ ẹ lọ? Kò kàn mí. Tí ò bá ṣọ̀rọ̀ Yorùbá Nation, mo fẹ́ mọ̀ yín ni. Àbí mo fẹ́ bá yín sọ̀rọ̀. Táyé dẹ̀ máa fi parẹ́, mi ò ní bá yín sọ̀rọ̀, mi ò ní bárú yín sọ̀rọ̀, táyé máa fi parẹ́. Torí ẹnikẹ́ni tó ń tako ìran ẹ̀, ẹnikẹ́ni tó ní kí ìran kó parun, ẹnikẹ́ni tó ní kí ìlọsíwájú má sí fún ìran láyé, mi ò fẹ́ mọ irú ẹni bẹ́ẹ̀ kó wà láàyè ẹ̀. Àwọn tó dúró lórí òtítọ́ àtò apọ̀ láàrin ara wa apọ̀ ó ta bá mọra wa ó ti tò ìyẹn náà tò ó tó dáadáa. Ṣé mọ̀ pé dájú ṣá? Tí ẹ bá mọ situation on the ground ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó le gidi. Ara ni ọ̀tá àwọn èèyàn gidi. Òṣìṣẹ́ bá àwọn ọ̀tá àwọn èèyàn gidigidi ni tí ò yẹ kó wà nílẹ̀ Yorùbá. Kí la ló dé tó fi wà nílẹ̀ Yorùbá? Èmi mọ̀ ni kì í ṣe pọ́n sọ fún mi. Mo mọ̀ ni pẹ̀lú ẹ̀rí lọ́wọ́ pé kò gbọdọ̀ sí òṣì nílẹ̀ Yorùbá. In fact, mo mọ̀ débi pé kò gbọdọ̀ sí ní àpapọ̀ ibi tán pè nílẹ̀ Nàìjíríà. Mo mọ̀ débẹ̀. Mo mú àṣírí yẹn débẹ̀. Kí wá ló dé? Tí wọ́n wá ní pé kọ́ ọmọ Yorùbá máa lọ, ẹ̀yin wá ń ta ko ọmọ Yorùbá. Kò burú, ẹ continue. Kò sí iṣẹ́ tó lè ràn yín o. Ọmọ Yorùbá lọ lé. A dẹ̀ máa gbẹ̀rẹ̀ ìjọba. Okay. Yeah. Don't you have what do they call it? Dodo àti Ráìsì kò gbọdọ̀ kọjá. Dodo àti Ráìsì kò gbọdọ̀ kọjá. Wọ́n jẹ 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 wọ́n mu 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 wọ́n ṣe ní roboto. Ẹkú dédé wo yọ, orúkọ mi ni Hannah Sauer tàbí Omolewa. Mo wá láti orílẹ̀ èdè Amẹ́ríkà. Mo kọ́ èdè Yorùbá ní ibi iṣẹ́ èdè Yorùbá ní Yunifásitì Ìbàdàn. Ẹkú dédé wo yí, orúkọ mi ni Frederick Clemens Babatunde Ishola. Mo wá láti orílẹ̀ èdè Amẹ́ríkà sí orílẹ̀ èdè Nàìjíríà láti kọ́ èdè Yorùbá ní ibi iṣẹ́ fún èdè Yorùbá ní Yunifásitì Ìbàdàn. Lọ́dọọdún báwọn la máa ń ní àwọn ọmọ tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn United States of America tí wọ́n máa ń kó wá síbí láti wá kọ́ àti láti wá mọ̀ sí nípa èdè àti àṣà Yorùbá. Yàtọ̀ tó pé a máa kọ́ wọn ní èdè nínú kíláàsì fún bí 160 wákàtí láàrin oṣù méjì lọ́tọ̀lọ́ yìí bí ó lé gan ní 160 wákàtí tí a máa fi kọ́ wọn ní èdè. Ara ètò tí a tún ní ni wípé a máa ń fi wọ́n sí ọ̀dọ̀ àwọn ẹbí tí wọ́n jẹ́ elédè Yorùbá nínú ọgbà wa níbí. Níbẹ̀ ni wọ́n máa bá wọn gbé. Àwọn yóò máa sọ èdè Yorùbá sí wọn. Táwọn wà ní ọbà náà. Ọmọ kékeré kan ni. Táwọn wà ní ọbà náà. Ọmọ kékeré kan ni. Oṣù ṣé wá wọ̀? Wọ́n wá wọ̀, ìwọ lọ bá, ìwọ lọ mọ̀, ìwọ lọ bẹ̀ sínú ọgbà. Ọ̀rọ̀ bọ̀nbọ̀n sọ́gbà, ọmọ Fáńtì ti ní ìṣíbí, tẹ̀lé mi kà lọ. A kú dédé wòyí o, orúkọ mi ni Amina Sanusi. Mo wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti kọ́ Yorùbá. Orúkọ mi ni Damilọla Abike. Mo wá láti Amẹ́ríkà láti kọ́ èdè Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni puff-puff àti dodo. Oúnjẹ tí mo fẹ́ràn jù ìrẹsì àti ẹja. Ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ràn aṣọ Yorùbá.
ni Nigeria mo fe asha ati ebi mi ni Nigeria eyan na la fi polongo wipe awa ta le ta le de gan ka mu ede wa lokukundu nitori pe ti a ba mu lokukundu awon to wa nko yi won pada wa sibi lati wa bere sin ka omo wa ni Yoruba emu ni leru keji tun bere nu ṣugbọn a so pe ko ni ribe pẹlu ile ta nse nisin ibi ise ede Yoruba ipolongo bi awa ta ita so ta je ilede bi a se mu ede wa lokukundu gan iyen lo je wa logun nisin iyen la se wa mu ni ni ise ta fe bere si se. Ẹ ṣe gbogbo ilé o, wá tún di ọ̀la ní agbára olúwa. Where did you get the phone from? It's a new brand new one. What's the make of the phone? This is it's called Galaxy. Samsung Galaxy Daddy Moses, the conversation in Angbo. Baba Moses, the only conile. Okay. No, that's the one that helped me put it.